Bambajo, Loni Lupelu Lao, Mo Tunde Pelori, Tuton Pelulu Toka, Mama. I know it any Sao, Aye, Ireni Tiwa. Go out.
atuka o eni ti moro mi o bala baba atuka yonga pa atuka eni ti moro mi pa atuka o eni ti moro mi bala baba atuka yonga pa atuka eni ti moro mi pa atuka o eni ti moro mi o bala baba atuka yonga o bo sori eto oludasile fuji on fm oruko temi ni otunba olatokunbo okunola ekaabo e ba mi share eto yi so da gbogbo awon eyan ti ko si ni ori online won a le wa join won a de le je anfani eto ta fe se loni bawa share ati so wo le pe leyin mi o e je ka forin di e dara ya o jare a mori keke ko e mori keke ko o te ajalu bale je mori keke ko o te ajalu bale je mori keke ko o te ajalu bale je gbogbo bi gbo bi o te ajalu bale je gbogbo bi gbo bi te ajalu bale je ori polo bi o te ajalu bale je mori keke ko o te ajalu bale je bo mari keke ko o te ajalu bale je e ba mi de sale ko mi le akin bayo mi o tunde tunde o ti wa la la o akin bayo o
olùdásílẹ̀ Fuji on FM. Ọmọ olùjẹ́gun. Alàgbà Kọ́dúrì Ọlárinwájú Ọlá Ọlámídé Adébóyè Túndé Ọlárinwájú Sórùnkẹ́ welcome to olùdásílẹ̀ Fuji on FM, my brother. Awúsá tún ní ọgbàrá wa. Àwọn mú káyí lámì ọlọ́lá. Mú káyí lámì ọmọ sọ́nà látàwá. Alaji Olaide Olawumi Alagba North Lado Adetunji Wahid Shegun Honorable President DC Agbona Diamond Balogun Friday Wahid Olaore Ola Olamide Eyowu Awitoluwa Lase. Welcome to Olùdásílẹ̀ Fuji on FM, my brother. Sore to olùdásílẹ̀ Fuji gbogbo ẹ̀yẹ èèyàn wa tẹ́ ń wò wá káàkiri àgbáláyé London ni America ni Canada ni àlejò wa wọ́n ti wà lórí ìlà báyìí in another 2-3 minutes a máa pè wọ́n kán bá wa dá sí ètò ẹ máa bá wa ṣí à program yìí so that gbogbo àwọn tí ò sí online wọ́n á lè join wa online ẹ máa gbọ́ oríṣiríṣi nǹkan tí ẹ ò gbọ́ rí nípa ààrẹ Dr. Sikiru Ayinde Ọlámbí wọn nínú Bàrúsátì tí wọ́n jẹ́ olùdásílẹ̀ Eré Fuji ẹ máa gbọ́ lẹ́nu bàbá wa gẹ́gẹ́ bí ìṣe wa ẹ mọ̀ wípé a kì í tí ì sọ àlejò wa tí a fẹ́ gbé wá fún ẹ̀yin èèyàn wa so àwọn ló máa fi ara wọn dárúkọ orúkọ ara wọn so wọ́n á fi ẹnu wọn dárúkọ orúkọ ara wọn in another 2-3 minutes you think wọ́n máa pè wọ́n wọ orí ètò wọn bá wa dá sí ẹ ṣe. Àyàdí ọ̀rẹ́ mi o sílé ọ̀rẹ́ mi òkìkí bọ́ríbọ̀ ọkọ̀ alákẹ́mi kùdìrá tù mí bóyá o alákẹ́là kó kó ọmọ bàró kéré. Alákẹ́là kó kó ọmọ bàró kéré. Màmá ọ̀rẹ́ tó sùn ń bọ̀ ọmọ bàró kéré. Aya súré ṣàfáwù ọmọ bàró kéré. Ẹyẹ yọ wa ní orí ètò ẹ máa bá wa ṣí à ètò yìí a máa pe bàbá wa wọlé nsìn yìí tí wọ́n máa bá wa dá sí ẹ máa ṣí à ètò yìí tó dá gbogbo àwọn tí wọn ò tí ì join wa wọn á lè join wa ní orí ètò. Ọmọ bẹ́ẹ̀ ni ìgbẹ́ lọ́wọ́ ẹ̀ láwọn.
Hello, Babawa. E kaabo si ori eto oludasile Fuji on FM. Se dada la bayin o. E kuse takun takun. A ma dupe lowo Olorun. Ope ni fo Olorun. A dupe lowo Olorun. A ku Ramadan yi. A wa niyan o. Gbogbo awon olulufe yin kakiri agbalaye. Won tin yo wa lenu lati bi jo mi lo kan. Pe awon fe ri li gbo. Awon nkan ti won o ri li gbo ri to je pe e share. Pelu are Dr. Sikiru Aide Olamdi won ninu Barusati tori pa mo wi pe lara won to ba won lo igba to de je pe ara won ti won o fi sere igba ti won wa ni ojo aye won lara won ni eje so gege bi ise wa ma fe je ki e ba wa fi enu ara yi daruko yin fun gbogbo awon ololufe Fuji ati gbogbo awon ololufe yin to wa kaakiri agbalaye ti won wo wa ni oju foran yi mo fi asko iki gbogbo awon ololufe Fuji patapata kari aye awon to n wa lori foran bayi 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 oruko temi ni Adebayo Salami ti gbogbo eyan mo si oga belo e se gidi gan ni baba wa e kuse ojare awa di e kaabo si ori eto oludasile Fuji nibi ti a ti ma yanyan na gbogbo ise ati gbogbo awon to ba are Dr. Sikiru Ayinde Olambi won ninu ti won ba won lo igba a ma nse eto yi a ma nse ni ori radio ni Ibadan so from ori radio Ibadan on lo bi ti oludasile Fuji on FM on Facebook tori e la se pe ni oludasile Fuji on FM ati gbe opopolopo awon eyan wa si ori eto iseyin ati gbe baba wa o se fa wa baba wa really one onifade ati gbe Samike Adisa ati gbe Alaja Modinot Adedubu baba wa Oyeladi awon eyan jankan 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 awon ni won ti ba wa da si eto yi ti won de so gbogbo nkan ti won mo nipa are Dr. Sikiru Ayinde Barista ejo baba wa mo ma fe je ki e ba wa so die nipa itan gbesi aye yin fun gbogbo awon ololufe Fuji atawon ti o nwo wa kakiri gbogbo agbaye se itagbesi aye temi abi itagbesi aye yin bi te ti bere ibi te gbe ati kini kase to wa lo si oro are Dr. Sikiru Ayinde Barista e se briefly e mo se so siwaju Adebayo Salami ti gbo wa mo si belo oni oruko mi abi mi ni 68 years ago in 1952 abi mi si ilu Eko Lagos Island gangan ni mo dagba si mo de lo si school ni Lagos Island na mo lo primary school mo lo secondary school ni mo si nbe then mo lo se mo lo si Lagos Drama School then mo lo se sandwich course kakiri gbogbo ilu Oyinbo gangan be yen gbogbo e patapata lori ise theater na ni mo lo fun 1964 ni mo bere ise theater mo bẹ̀rẹ̀ sí act kankankankan nígbà tí mo wà lọ́mọ ọdún méjìlá mo kéré jọjọ ṣùgbọ́n ìfẹ́ tí mo ní sí nǹkan tó ń pè ní àṣà òun ló jẹ́ kí n darapọ̀ mọ́ pé mo fẹ́ máa ṣeré orí ìtàgé so adẹ̀dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ọ̀gá wa ń gbà yẹn Ojúládé Pọ̀ Bàbá mi rò òun kú ní 1978 gbàrà tó dẹ̀ kú yẹn èmi ni gẹ́gẹ́ bí igbákejì ẹ̀ ńgbà náà ni mo bọ́ sípò tí mo ń ṣe gbogbo ẹ̀ lọ títí wá débi tí abàdé adẹ̀dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ìrìn àjò yẹn pọ̀ ní rẹpẹtẹ tó gùn nínú òfin òná ọ̀la ọmọ pàǹdọ̀rọ̀ dàgbà síbẹ̀ alhamdulilayi rabbil alamin àwa rí lénìí kò sí tá à ń ṣe ju pé àdúpẹ́ fọ́ lọ́dọ̀ ọlọ́run ibi àwa ń bẹ àríbẹ̀ torí nígbà tá a bẹ̀rẹ̀ àwa ò ronú owó kan tó ń wá ṣe là ń ṣe ńgbà yẹn torí nígbà tí mo jáde school kankankan mo bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ní Federal Ministry of Works and Housing mo tó wá di pé mo resign pátápátá fún iṣẹ́ tíátà all the people wọ́n lọ school mo ṣe tíátà mo ń ṣiṣẹ́ o mo ń ṣe tíátà mi ò fi gba kankan iṣẹ́ tíátà alẹ́ láti gbà láti gbà yẹn. Bàbá wa pẹ̀lú gbogbo nǹkan tí ẹ sọ yìí ń sìn ìgbà wo gan lẹ wá ṣe alábàápàdé
to fi je pe ajosepo wa pe ekan mi ti baba wa are Dr. Sikiru Aide Barrister ninu igbesi aye yin bawo gangan le se pade e se ni igba ti on jiwere an gboruko e ni mo se papa ni mo se wele a ma gboruko e ibe ni that was what year sir? Well, I'm talking of around 1960s. Yes, mainly, not precisely. Okay. But 1960s, ni. And Borukwe, and she in Hong Kong. Record, see, if you are, tell me if you like it, Kongju. But you be recording, that you teach someone, me, so I do. Shuma, if you like it, you need to me, oh, ni, she, to check in like any pay, oh, calling a big batan called script, eerie. More like inspiration, but like concept here, pushing calling. But what one like any pay, pushing control voice here, big by here. And it's about wood that was my pay is somebody to a pay. Oro lo ma so dorin oro ni iyen lo fi je pe gbogbo record barista e ma lo wo o lo ma saba da korin awon elegbe lo se understand is so e gbogbo oro patapata to nso o so dorin ni and that is where you will do a very good composer understand sin de oro bayi o ye so durin mi de le so durin ton pe ni eyan mo se orin that's why no that's why if I oh ti e le mo ko n ka lulu nu orin e bu ti olohun fun oni ka lulu ototo ro pe olohun fun awon ka lulu lebun yen sasa ni ka lulu to ma korin to ma ka lulu nu orin be no ni RMK Wabiola be ni so to wa nko ni o ko lo ni to ba nsoro akalulu olohun lo se be so o record ti mo fi mo ni e to fi wa di pe o wa bere si won ma nse jump a ma nlo le kokan pa yen akiri ta ma nlo wa like e o ba korin aka o ma korin Ujindo, o ma ko taru na sola o ma ko gugu e a ko ti olaya awon highlight gugu e lo ba ko po mo ra won nigba yen o to di pe o wa best o ma njoko ko nigba yen ni first time te ma ko meet e o ma njoko ko ri ni baba wa Dr. Sikiru Aide Barrister ma njoko ko ri bi awon Yusuf Olatunji nigba yen be ni ni igba yen ibi ti mo ti ko pade e ni balogun o lo sere fun awon kina tin poruko awon onikomo kan lo sere fun joko e o blue lowo o de korin en kankan wa kimi gba bi ta ti pade ni e ta ti be si sore wa nigba yi e ni ti to fi wa like de gba e gba ti mo nso yi o ti lo sise soja o Je lo se gbogbo kan be be. Baba wa nigba ti e wa pade lati ibeye. Ni gbogbo igba ti e nso yi. Ije le daruko awon kokan na to je pe won jiwere ni aye igba ti e nso yi. Te le so pe won jo je contemporary ti won jiwere nigba yen. O mo mo le koko daruko ayin la calling team ibi were not it ore okay latayi were not it ore won ore timotimo papa mo tun lo mo le daruko da fancy ayala mo gba na mo le daruko Elijah in the commissioner tonji were leko nigba yen mo le daruko awon ajadi balogun ajadi lawale we na beni mo le daruko saka laigbade gbogbo won yen be lo ya that's good tori pe ka tele were
immediately worry that da. She understand, you see. So you know, tell you worry that da. Data. Tell you that the lawa. You know. Daruko, early we know. What you know, Daruko Babawa, Kawa Minu. Gbogbo awon yen then boni iru awon abinu waye to ku yen egbon lo je si barista then yeah iru awon jolly gbogbo won yen mo le daruko mo jolly lawa agba oni were ni won baba wa gbogbo gba te nso yi were ni gbogbo awon te daruko yin ji ko ti yi wo ire fuji ko ti yi wo fuji Koti ti iwo fuji rara ati rara were ni won sire ile won sire ori ile won na ma n to won sire ori ile o da iru sakala igbade tabani ka daruko e nsin so ye nsin sakala lo play so this you ko se fuji sakala sakala ni ide se sakala ni oni goje kenke jubili o kenke joba wari sosoro iyo kenke so na sense be no la won joli na sakara ni won lu koje ni abinu waye na koje na nlo ajadi na koje na nlo nigba yen mi deru pe sikuru yen de ever lu koje rara olurara kakabe o lu mouth organ o den lu flutes mouth organ what they good at now, it gugu gba dey mo won yes very good at it nigbati gugu gba ti e wa nso yi nje kan le so fun wa experience yin ati nkan te mo bi were bo se yi wa wonu fuji well there's something we call, okay aje ki mu bayi orin ti won ko nigba yen to ra won record kankan ti jade nigba yen ti mi mo ta sha lo ni fuji tin ba korin yin sin afi kan se test fa won ni fuji pe ta lo ko she understand sin ton ba se test fa won ni fuji pe ta lo ko eni to ba mo a mo yi pe were oto fuji oto fuji oto boya ke ba wa ko o le metamorphose lati were si fuji ko je pe ru orin kan na na ko sugbon eni to ba so ise di commercial ta won yan nje o lo lu da sile theater onipile high life onipile ko se eni kankan to le ba fela do afro beats je won ko onipile be ni ibi nkankan lo I love lo nko bo lo nse lo nse gbugbe lo npapo jazz gbugbe o to wa create afro kini funra e ori ti mo so pe ton ba mo ngba yen nigba aye politics ni awolowo wa problem gba yen so ye nsin eniye wa korin yen mi ni ti mi ni daruko ni to nsin eniye wa korin yen o so pe be fe kopo gbo wa o tawo lowo la ma se be fe ko gbogbo wa tawo lowo la ma se eni atata to logbon lori baba ti ki fo ya bogun bade bo se radanwo to laye ti mo le lu ma wa ti segun fi ku eko mi ti ti won ke titi lo de badan won ke fegbe afẹ ni fere oba to yo yesufu ni kanga oko ba wa dari awo lowo wa sile mi ro gbogbo rin yen ri mi o gori baba we yi gon korin she understand you see so at that time she understand sin e ri pe orin yen o jo ti were o tun ti wo fuji very sugbon gba ti barista ma brand fuji ti e ranti pe mo so pe jo ti mo kokko ri o nko fuji a o nko o ngun o ti pe fuji at that time o nko sakara o nko ojindo o nko yusuf olatunji o nko high life o nko gbogbo e lo nko po so nigba yen lori joko pe ti gba to ma brand e
cleverly. O de so pe combination of kinini fuji to apala gudu gudu aro aro gbe. Yes, in kan to de form fuji niye. So ti ye nsin ngba ta won yan ba be sin yan mule te gbugbo won gba ni nigba to kokon ti ade pe fuji ni eleyi o wa be sin nigba abes on be sin gba gbugbo nkan to gun de se lawa na be sin gba anjo lori stage se pe yi o le so nsin yi e le so pe awon kan ti wa pe boya baba ogun de pe ki se pe boya won ni o lo je pe ewu awukose e Ogunde lawo awukose e no doubt relere na nigba to de wa laye titi o fi kuku se en to banu wa titi digba to ku nsin ko ti se en to ba se pe ko si eyan kankan nu yi to le ma fi gbagba pe Ogunde gan pe Ogunde gan kan ni kini pa won kan ti kokko wa gan to ju Ogunde lo ninu ere theater pe baba na kan ko ni to un jade she understand nsin nitori pe church na ti bere o to wa so di arinjo kan to commercialize kan to so do je se bi were ni barista nji kan to ko to so do je kan to commercialize se pa le so pe barista gangan ni Ogunde nu fuji bo se je niyan no mo se ri niyan oludasile fuji oludasile ni oludasile ni ti o ti mi ro po ni aba won kankan ton ba ni contemporary ton jo ngbega is a different thing but he has brand his own oni gudugudu aro konkon yeah she understand nsin tin so pe batali mi jo kini kan ni mo nse o mo fi batasi o mo fi mo fi saipe juwe ni o ke mi da konkon sile nsin tin so pe o da but then bebe ni ke ma lu nbe yen elu sakara nbe elu ago fun mi be ele kin wa pe loruko kan se understand se mo pe o ti di brand ti yin bo pe o eyan kokko so pe boya fuji yi o ewo pe ni fuji pe temi ni fuji yi o abe Dr. Sikiru Ayinde Olambe won ninu Barusati ni ejo e se gan baba wa nigba ti won wa laye ije ki le le ba wa ri so nipa eyan ti barista je iru akunda eyan kan to kan je pe boya because be se wa yi nsin yi ojo ori yin na ti pe kolon je ke pe ju bayi lo fun wa ni the reason ta se n pe gbogbo eyin te je baba wa bayi ni pe bo pe boya awaye ku kan o si be ki oluwa je ka gbele aye se un rere ni gege bi ori adua te yi oluwa de je ki e pe fun wa e ma pe e ma 20 e ma 90 e ma 200 100 yen le mi pray fun yin eyin le wa mo nkan te fe fi kun leyin 100 gbogbo igba to ba ma ya adura ti adura te mi gba nisin ni pe ki ma ku siwaju ya mi lagbara olohun bi ololade olambi won ninu balogun gbogbo adura ti won ma ngba ni ojo aye na ni pe ki o ma ku siwaju ode sifawo bi olohun bo se fi won bo asiri ode sifawo papa e ma pe mama no ape nu ola nla lafia ko wa sibe se le wa pe to eyin le ma gbeyin won ami olohun ola la ola wala ko ata ila bi la ila bi la ile ile cheri di ridi ta se se interview ni pe bo pe boya barista na so lojo to ku ba foju koku aroyin boju ba koju aroyin boju ba koju cheri nkan ta nse loni nsin o ma pe aromodomo o ma gbo oro enu yin teyin na da si nipa barista be ba de don na e ma le fun labo pe nkan bayi ni o ma pe mi si o to e ko ku ba foju ri oku now gege ba se mbabo kini nkan te le so nipa barista pe eyan bayi ni ati pe kini nkan te ti e le fi qualify pe iru eyan to je. Well, one is so money la mo se ni e de mu kan dani bi pe ku sada ra ma ku si bi kan be ni gbogbo wa patapata laye yi ta ba jo nse po mama manage ara wa ni olohun to da wa manage wa ni tori n to n bere afun pe
Benny. O lo ti an si wa. O lo si wa ba ti oba to nsin wa ta la nsin. Hmm. Ka bi se Oludumare. Hmm. Olorun tu Allahu Akbar al-Kabir. Hmm. Yeah. So gbogbo wa mama manage ara wa ni no matter bo ba fe yawo. Te ti wa ko yawo e te ba fere yin la fe so na fodun mewa. O sin te le site fi le mo wara yin ton. Hmm. O di gba ti e ba fere yin wole. Let to mama wa rain e wa ma manage ara yin to fi ma jora won. Kini mo fe fa yo ni pe barista gba te mi sumo at least iwa e mo ri pe o ko bi 85%. Allah Akbar. She understand gba te mi sumo. Kini kan na ni pe o humble o yara moyan o nsoto o generous en ton fun yan ni nkan ni eni ti nu e mo si yan ni kankan be yen so ti yin si bi mo se le so iwa en gba eni yen ti eyan ba wo itan igbesi aye barista tori mo ni anfani ati ni itan igbesi aye e ati e nbo wa be so ti yin si ti eyan ba wo wa mo pe gbogbo e lo to fi kogbon gbogbo e mi se se kini o na de so like gbogbo e patapata la to kete le emi o ntemi o mo se so o sara makusi bi kan sugbon iwa barista o baje rara e de ran ti pe enikeni to ba ti jo lori abi to ba ti loruko orisirisi na ma so npa e fake news o sese daye fake news o sese daye fake news ti wa tipe iru wa yi won ti fe fi fake news ta ni soju oruko wa ri nigba na lo ton so pe mo pa yan ton wa gbe mi nle ton wa se nkan kan you know ni similar experience pelu ba di start here of course punch ni mo ti e ti koko ri ni mo ti no ba ton mu mi lo si panty ti won to di pe ko ri be nkan kan mo ara won to wa gba mi le ngba yen ni Alaji Gavar Tinubu. Hmm. Anti dologbe nsin baba wa ni won. Then Jide Copperfield. Awon na wa, gbogbo na wa si party gba yen. Ope ni follow. Now fake news mo kan gbi lori punch ni pe mo kwa. Won ya photo yen fa cuffs yo ta mi lowo lai se mi. Light, omo se to wa labe gangan asoti e omo se to wa labe asoti e omo se to wa labe yan asoti e bene mo wa so pe eni ke mi pele nikan soro a wa soro olori kan o wa ni ah o ni o si je o be to si je pe gbogbo yan complain olori yen kankan mo no da aruko olori kan to se dadari fun mi pokwe olori ni oga lebi to se dadari won se dada na ni tori pe gege bi asiwaju gege bi oga to ba ni 100,000 lowo to ba pin 80,000 to ba pin 80,000 fa won omo won ro pe to ni lowo oju to fa won era won to fun mi e wa won ko to yen oga yi na lo ma ma wa bi owo tun se ma wole kakiri o so inu won le du si kinu won le tun si be ni ṣugbọn ti opolopo gbagbe ni pe kadara ti duro kadara o ta kadara la o ka kori o ti duro yes eni ti olohun de fi se ran o yato se nto olohun fi se ran to olohun ba fi se kan ran e gbogbo to ma fi je o ma fi surround e ni ti o ki se to wa wa wo ko se yen to pe o wa ko ni ti ise ko ya won fi ran bẹẹni ka woru awọn barista ka woru awọn sanni ade ka woru awọn obi ẹ woru awọn barista nsin yin
How many boys not in Lupo? So the equi barista not she ni barista. Econo da won kon le repete. Latari kwe ko she a won da da kon kon. Won tun pada ni tori pe a fi ran ni. Won tun pada wa ni. Be ni. E wo ru awon so ni ade na. Emi ko ma ta fi ta ko ma fori so le. Ti so ni ade o ba ti duri stage. So ni o ide ni. Be ni. A fi ran ni. Sumo opolopo awon eyan wa ero wa kuru debi pe a ki n gba pe eje afile Olorun lo fi ran. Ero wa kuru debi pe a ki n gba pe Olorun lo didi fi ran eni yi. Lo de fi ran eni eje ka fi. Ki se imonu ara e. Eni Olorun eni Olorun yan ni. So gbogbo awon abuku e a binu a nse a mo eni to sumo e timo to ba jade to ba soro e won automatically won so pe ori eton bi asirode lo npa en to ba sumo yangan ti o ye ko so itan pa to ba jade to ba so ton awon eyan wa so pe se bori eni itan but iro ni out of heaviness be ni orin ba isa kan to ni ni mo gbe cooking ola mo gbe cooking le n pariwo kari aye tara ta odun be to je wole wode to ye ko mo better to ye ko mo better to tun peri baba wa eyi kan ti gbadun barista jina eni ba pori ara won si bi agbagalu abi wale ya she understand si but gbogbo eni tumo so ye sin gbogbo e o ni tumo. So bo se ri ni eyi wa barista o baje ko badu baba agbo nipa because nkan kokan na inu wa du gidigan Olorun ade fun yin ni emi gugun atalafia amelo won ni eni to soju ko dabi en to se eyin ara pe en se eyin o na ni e wa yi Olorun de ni je ko won tun itan e so kini kan si to epo wu wa lori gan eni ko si bo ni theater kan di ojo oni bo se le ma fori sole to bo se le ma se ki loruko e o n tele bogunde a mu ti e nbe ni ki se pe boya o gangan ni kini iyen lo ma je bi ko gege bi ibere tawon kan bere ni ori foran nsin yi won ni ni igba kan boya yin na gbo ni kan ti won ni awon kan tin lu fuji lataye ijo siri ko to di rere ajisari aji kini ejo kile yi le so nipa iyen gege be se so pe were o yato si fuji ben seri nkan ti mo le so si yen ni pe emi gege bi enikan o ko si to nje fuji ki were to waye o si nti mo ede ti mo gbo ni gboro ni fuji Shara san buyo oni barista lo to resort en fuji kini fuji hello ando yi kini fuji nigba na fuji ni wi pe a nse faji fuja kini fuja fuja kini fuja a nse fuja ohun ni amo wi pe fuji ki sere ko track ko ti e ki se ko ni kankan se pelu entertainment ngba yen ato bi pe kankan ra won somori ki won ni pe ki ni fuja e iye won fi mo mo ngba yen ko ni kankan se pelu ere ni fuja ni o se je ni e ngba toro ya wa le awon yen nkan to nsele ni pe agbo sopo se on sa se e to ba le en to ba gbo agbo so koni so aso yi agbo so en to ba gbo agbo so koni so ko ye un gan o kan so agbo so ni en to ba gbo agbo so koni so aso yi so kini fuja e kini faji e koni kankan se pelu ere kankan gba yen slangi kan ni ben Olorun aje kepe fun wa baba wa now e so nipa Bontaville kan emi gege bi enikan ati n wa iru opportunity bayi lati je pe boya ari yin ba soro agbo nipa Bontaville kan te ni e wa pelu are Dr. Sikiru Ayinde barista fun iyejo bayi to fi n so itan igbesi aye e
fun yin e jo briefly ko to di pe boya ma lo sori the main points gogo se kan le ba wa brief because won ti de ni ti gogo nkan ti won ba de so fun yin gba na tori ru ojo oni ni ti won oni si laye mo I je kan le ba wa highlight die ni be ninu awon nkan ti won ba yin so nipa itan gbe si aye won gba yen tori e so pe wa pelu won for number of days ti won fi so risirisi nkan fun yin bene Fuji chamber na la wa ko ti lo si okota ngba yen ko ti lo si okota ngba yen Fuji chamber la wa ajo wa joko a fe se biography ni film tori nkan to film ni laye itan barista itan gbesi aye barista film ni laye to ko ni logbon to bomi loju eyan tori mo ranti pe gba ta bere at the stage kan asun kun do ba so ton yen lo o wa la kaive mi nsin won abusekun kile wi won abusekun to ba to stage kan to won so ton yen fun to so ton yen abusekun itan na po repete lati kekere latori baba e iya e se fe baba e meta faji won se rira won se pade ba won lohun je se daji ti fife won se wu ti o ya won ati baba won fi wo won se koko bi un to n waye tan gbe un loku ma si gbogbo e patapata sugbon mi o ni le so gbogbo e toro se se lojo waju ka fi se cinema ton fo yi baba wa ibe gan mu nlo se ri emi fi nda yin loju gege bi mo se je ninu awon to n gbe ogo anything barista ga ti mo de tun je grand patron fun gbogbo anything to ni se fun egbe barista bo fin da yin loju pe gbogbo ona ti a ba le gba bata o la ma fi se film yi gbogbo agbara ti olohun ba fun mi ati awon te yi na ba mo pe ona te ba mo pe a le fi dasi on behalf of oludasile fuji worldwide pelu gbogbo nkan to ni se pelu Alaji Dr. Sikira Ide Barista, because I got to miss the opportunity. He is a lifetime opportunity. Ngba to ku en to dun mi ju nta Olorun ko fori ti. Pelu nta jo so last ngba to in hospital ni suru lere. Se understand. O dun mi tori pe itan yen to to ko ni logbon ni. Mati e ma ti je soro nsin. Baba wa e ma ti so. But she believe pe film yen si le se se pelu ah kilo de tabari eni bi eniyan bi eyan to come round ta fi le gbe jade o si le se se to je pe won ma fi ran ti barista titi lai bene ebi wa fi yin sir pe ni agbara Olorun ati tayile ati leyin anabi momo Allahumma sallallahu alaihi wasallam Olorun ni pa yin fun wa gbogbo awon to de ma kopa ninu film yen na Olorun ni pa won gbogbo awa na ta de je pe boya a ma partner ta ba ma participate pelu o ni se pelu financial aspect ni pelu anything whatsoever bo fi ni loju pe film ye gbodo je ji sise lagbara Olorun ya fo gbogbo awon to ni fe barista ka kiri agbalaye lagbara Olorun Olorun a sibe o gbodo je sise eyin na de ni yi Olorun ni ti payin fun wa bayi amen alafia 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 emi gungun to nso ya olu abawa jogo e fun yin ton ba so pe ninu en ti olohun keju laye baba wa e wa lara won ope ni folo o so won ninu eyan to je pe won ti gbe igbe aye ti e gbe ti won ti ba bo bayi ti omo won de tun se orire ni oju aye e ope ni folo eyan lo ma ndunu fun yin on behalf of Oludasile Fuji worldwide ati gbogbo nkan to ni se pelu barista abayin yo adebayin dupe ni owo Olorun ebi gungun to son ya Olorun abawa jogun e fun yin ope ni folo now ko to di pe a ma te siwaju ko to di pe awon eyan ma ma send the question ton fe bere ni owo yin ma fe je ki orin abi gege bi ise wa a ma play orin ko lo siwaju die e kan fun wa ni just few minutes so ka to pada wa awon eyan ti bere question ton ba fe ma bere ni owo yin e se gan ni baba wa
Ese akoko na lo to ni won use money theater awada keri keri organization oni patron wa ngba yin organization wa oni patron wa ngba yin comprises of Adebayo Salami, yeah, Larry Azan Aweru, and Sunday Omobolanle Aluwe. So ipa to ko ninu ti ti to fi ko sumo gbo ni theater niyan film to de akoko film mi ti mo ma se jade ni 1985 celluloid ko nse film agbelewo film ta n gbe ka kiri cinema ni o celluloid film barista lo pe nu e ni bi kan ta ti se party le plein nu e be ni ninu film yen. Yato fun yen atun atun jo se film bi meta kan to je pe o na wa act be gba yen bi ala ajosepo emi pelu e na niyan ala ajosepo wa nigba na a lo label e atun se business po gba yen a lo label e a pe title record yen ni ori ni a fi se comedy kini sori label record e gba yen. Sikioluyole ya Sikioluyole record
record bẹ́ẹ̀ ni. Ó kì í fi ṣe label ńgbà yẹn. Ìgbà tẹ́ sọ́pà àkọ́kọ́ ṣe fíìmù tí àkọ́kọ́ fíìmù tí wọ́n bá yín ṣe. Ilẹ̀ invite wọn personally. Èmi ni mo invite ẹ̀, èmi ni mo invite wọn personally. Ogun Ajayi. Gbogbo fíìmù tí wọ́n dẹ̀ kí lẹ́kọ̀ọ́ táìtì yẹn. Ogun Ajayi. Ogun Ajayi, àwòrán gbà náà. 1985. Fíìmù yẹn milẹ̀ tititi. Nígbà yẹn, gbogbo fíìmù kọ́ tẹ́ pè wọ́n sí. Ǹjẹ́ wọ́n rílì charge yín pé láyé o. Rárá rárá kò sì tó gbowó lọ́mìnú ẹ̀. Kò sì tó gbowó, ó tún máa kó wá síbẹ̀ wá ná ni. Kò sì ń tó gbowó lọ́wọ́ yín. Kò sí. Wàá kó wá sí location wá ná ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ṣé rí gbogbo nǹkan tí ẹ̀ ń jẹ́ kí a mọ̀ yìí bàbá wa? Ó jẹ́ nǹkan tí àwọn èèyàn tí inú wọn ń dùn sí. Because ìròyìn náà la lè bèrè ẹ̀yìn náà rí patẹ́ fẹ́. A lot of people ti sọ gbogbo ìyà tí àwọn kọ sí ọ̀rọ̀ ààrẹ Dr. Sikiru Ayinde Barrister. But bí wọ́n ṣe wà oríṣiríṣi èèyàn ni wọ́n ti bá ṣe. Oǹkálukú náà dẹ̀ sọ èyí tó jẹ́ pé ó kángun sí òun ni nípa ẹ̀. Ká tó tẹ̀síwájú ẹjọ́ bàbá wa, kí ni ẹrí sí Fuji? Ọdún mẹ́wàá ni ó pé yìí tí ààrẹ Dr. Sikiru Ayinde Barrister á pọ́dún mẹ́wàá ní December. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tẹ̀ rẹ̀ máa ń gbọ́ Fuji tẹ́lẹ̀ torí gbogbo orin tẹ̀ ń kọ gan, ó ti fi hàn yín pé tí wọ́n bá tu inú mọ́tò yín wò kí wọ́n tó bá orin míì. Orin Bàrúsá ti yín. Àwọn àtúnú mọ́tò wọn á bá Fuji, wọn á bá Barrister, wọn á bá Fuji mi bẹ́ẹ̀ náà, wọn á bá Yusuf Ọlátúnjì, wọn á bá Lefty, wọn á bá Runa Ìṣọ̀lá, wọn á bọ́ Jíǹdó, gbogbo ẹ̀ àwọn indigenous records gangan. Kí lẹ wá lè sọ sí Fuji tìgbà yín àti tìsín? Well, nǹkan tí mo lè sọ, ṣe understand sí kí Barrister tó kú ni àwọn kan ti ń bàtà Fuji, náà ti ń lagimọ, náà ti ń fẹ́ fọ lórí. Kí Barrister tó kú fún rẹ̀, ìgbà yẹn ló fi kọ ni pé orin táwọn ọmọ ọ̀sìn yìí ń kọ, tírú wa bá kọrú ẹ̀, adéyàn yẹpẹrẹ. Ṣe understand sí ìgbà kan wà tó ní tó bá jẹ́ ṣajẹ ló láyé, ẹ jẹ́ kájọ máa kọ́. Ṣe understand. Ìgbà tó dẹ̀ tún yá náà wọ́n tún reverse padà. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lèrè mi alájẹ àgbà o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lèrè mi. Ibi tá a bèrè Fújìde kólekòle ò sì fèrè wà mọ́ òmòròyé. Ẹni bọ́lẹ̀ yìí lórí rẹ̀ sá. Ṣe understand sí. Ó ti fi pilẹ̀ ẹ lílẹ̀, ó dẹ̀ ti fi lílẹ̀. Nítorí at that time, àwa kan, mo wà lára àwọn tó kù yẹn pé Aláàjì, ẹ má lẹ nǹkan ṣàjẹ́ o. Ẹjù yẹn lọ o. Ṣe understand sí. Ọ̀pọ̀lọpọ̀ fans tẹ ti ń kó bọ̀ ó ṣeé ṣe kẹ lose wọn tẹ bá ń kọ ṣàjẹ́. Ó ní wọn ní láìkẹ́. Ntọ́ ọmọ táyé bí láyé ń pọ̀ ni. Òun ló dáyé ń sìn kò sí mi. Àwọn tó ń kọ́ wọ́n ṣe ń kọ́ mi ò bá wọn wí. Ẹ rí i pé tẹ bá wo sinimá tá à ń ṣe yẹn pàápàá náà. Similar thing wà ń bẹ̀. Kò tí ẹ̀. Ìṣekúṣe táwọn ọmọ wa ń ṣe ń sìn wà ń bẹ̀. Fíìmù mi gan bí wọ́n ti ẹ̀ ṣe ẹ̀ǹdẹ̀ ń sìn gan ìyá kan wò pé kí ni ìtumọ̀ ilé nítorí ọlọ́run. Kí ni ìtumọ̀ ilé? Kan wá ní kiri wa máa ṣe yẹn. Kò possible. Kò possible rárá at all. Kan bọ́ra lẹ̀, kan ṣe kinní kan oríṣiríṣi tí ò ṣe kinní tó yẹ ń sìn. Ó fẹ́ similar sí bọ́n ṣe ṣe Fuji. Owó dẹ̀ làwọn èèyàn wa ń ta sí. Ẹ bọ̀ ṣẹ́yìn ò kí ń bá wọn sọ ni pé pọ́n bá fa kinní jẹ́ lójú yìí. Kí ló dé tá ni bá wọn sọ? À ń bá wọn sọ. Wọ́n ti wí pé ọmọ mi ò gbọ́rọ̀ wá láti ilé ẹ̀ débi kó máa gbọ́rọ̀ ta. Kó tó di pé wọ́n sọ pé ìgàn kọ́ lẹ ni pé ẹ̀ tiẹ̀ ṣe tíátà rí fáwọn kan tí kàn ń ṣe kó tó di pé. Bẹ́ẹ̀ni ṣe ọmọ tó ń bọ́ sí òwò lórí sinimá lójú kinní kan irú ẹ̀kọ́ olóòrò tó gbà ń lé.
Awon to je hip hop ko kin se ko boya won o ri bo to ba ti ri pe nkan kan jade gege bi en to ni nkan e o ti ko de lo si orin aye because o na ni opportunity lati lo orin aye a tu ju nkan kan sile to je pe a tu compress e get your rights nigba to wa laye se mo pa lawon kan na to fe jade to je bi hip hop igba en laye yahoo se yahoo kini to fi di ojo ku a tu ju nkan kan kan sile laarin fuji to je pe fuji o sha ti e wole rara to ko se to le mo kan bi olomo ni ohun lo mo bo se le yi kan si bo se ma accept e gba yin ohun lo ni ohun lo de mo bo se le kan kan e ti gbogbo aye a fi gba to ma ti ju sibe se n te fe re je ju si fun yin ti won de tun han ta de tun han ko de ni di oro agba oro ogbon ko de ni di lowo o na lo de ti e tun fi ma gbe jade ti won a tun da na be ni eyan wo bo wa je ja kan ni London ti apia lo je ti la e mura si aji mojid e mura si aji mojid o tun fi kin lowo o tun fi gbe iru yen e wo ru orin yen sin nipa to so story e boro yen se waye o so fun mi itumo emura si ajimojide e won so fun o so be ni gbugbu e ni ko si record e kan to se according to him ti o ni tumo lati aro ju e be ni to fi bu omo e wa nbe ta de so to kan yen lo si se si se o si se wa lorun ajo ma je wa awa na jasi e to po de pe omo yen goke pe omo to n ba wire yeah oro po sheri baba wa nkan kan ti awa ololufe barista ta se ni forgive yin ni pe ti film yi ti ko ba je sise olu olohun lo wa owo olohun lo wa olohun mo igi kan o le da ko si o be ni o na mo so pe gbogbo nkan to ba gba ohun eda ohun de lo won tori won so itan yan gba yen fun yin tori ojo oni ni be ni tori ojo oni eyin na de so pe ko ni se nkan kan kan ko ma ni itumo emi wa put e to you pe itumo ojo yen ohun lo waye loni yi olorun oba a de ba wa se to fi ma ja si irorun ami olorun tori legacy legacy yi o ni agbara awa ma nso kini kan tori lati bi odun mewa e ma je ka tora wa sa a ri eyan ba wa si ijoba ni etimo gbogbo nkan to nso chele awon oba to ti je oni ofife je a ri eyan ki olubadan je a ri eyan ki gbogbo awon eyan be oluiwo gbogbo awon loba loba be won ori even nkan se ta ba dodo elomi gan lawon agbalagba yen won ni jo ti barista ti lo ni half part awon na ti on lo ti lo on lo ti kuro nbe tori a lot of as of facts fact ni as of
as a fact but mo ba na ni papa omode lo nse ni agba ki nse ni gbogbo igba ti a nki gbe ijoba a nki gbe koro a nki gbe kini ejo a ri pa kankan to rin kankan ko mo nibe iyen ni pe abinu waye o ti binu gbe nkan e lo gege be si so olohun oba a de da eyin na si tori a fe gba akoko yin ju ite so yin na o na lo nje ohun eyin ara le gege bi nkan ti won ti ba wa so lateyin wa te ba si ni ibere ni komon kobo e tete junsin yi ka le bere lowo baba wa adebayo salami e ri pe gbogbo nkan ti awon ta ti pe tele bi awon baba wa disa o cfa baba wa rilwan onifade gbogbo awon to ti soro barista leyin a le rin kori ma mi boy jota ti nlo awon eyan won ma ni pe eyan ni barista na a le rin kori ma mi but bi awon se nwo barista wa ni alujo na tori ko si eda olohun kan ti adodu e to soro e ni buruku o na ni pe boya ninu buruku ti won o ba so ohun ni 15% barista de lo ma so fun wa pe ohun o se fuji lati fi lowo laye tori to ba je pe ohun se lati fi lowo laye ni ko si olorin to ma lowo tohun ni Africa owo ko ni gbogbo nkan ise ribiribi ti won se sile omo luabi gbogbo bi ton ba de to fi doki okun awon mi a ko wa wole won ma sunkun ati mo orisirisi eyan even afa kan gan wa to pe si ori program wa ri mo ti so na ri o ni afa komo keun lohun oni to n ba de se woli mo fun awon omo o ma wa so fun won pe o ma so fa awon obi won pe first stage leleyi te ba fe je ki awon omo yi ki won tun ni lakai si e je kon lo ma gbo barista o ni igba ti barista de sick ohun wole adua ohun de ba olohun soro pe ohun o mo yodun to ko fohun to ma lo laye but no matter how gbogbo odun to ba wo ko fohun bo jodun mewa gan loku ohun fe je ko mu odun marun ninu odun to yo fun ko fi kun ojo ti barista lo laye pe barista o gbodo ku baba na ngba yen bo se so afa ni o de bu si ekun lori radio ngba yen to nso fun wa pe jo ti barista ti lo oni nkan ti ijamba lo pe ijamba se wa ni ile Africa itori a mo iye eyan Allah and that's the only oire fuji ta le so pe orisun e wa lati Nigeria to ni Africa because ta ba soro juju ta ba soro afro oni bi to ti se wa but juju but fuji yi oni ti wa but baba wa eyin na e wa in position lati ba awon ijoba wa soro tori a nsari e ko de ti e ti yo ka gbo pe lati bi odun mewa seyin ti barista ti lo a ti irijoba kankan to ba wa fi ori e so bi kan bo ti e je pe street ti o ti e ju 1 kilometer lo a ti ri olohun ko jo nu anu e ko ba wa olohun ko jo nu anu e ko ba wa o sanu awa ta n sere ni joba o fi kon fi be ri ti wa ro won fi be ri ti wa ro afi tolohun ba reward wa eyin de ni yu aye bẹẹni wọn fi bẹẹ riro ambassador ta de jẹ fun won ni ilu okere lo n lọ lọhun yẹn ta n lọ lo emi o mọ awọn to n kura wọn jọ sibẹ mi o mọ o mi o mọ kọlọn ko ṣanu I don't want to be in fẹ sọrọ politics abi sọrọ ijọba bẹẹni bikan kan ma ni pe ọlọrun ni ko jọ o ma di pe kan to sọ mi dala ina ide mo ya kẹru mi mo ya ọ ọmọ ọlọmọ o sáfẹ bi ẹ eniyan eleniyan eniyan eleni o sa na ni o sa gbogbo ohun ti won se na gbogbo nkan to wa ti kọ fun wa latọdun mẹwàá 20 years sẹyin olowa n se ti bayi gbọ the truth precaution gbogbo awọn kan awọn okini yẹn bayi ko ma n miri bayi baba wa se ti gbọ question ni ari question ni amọ ti gbogbo ẹ o ni mi o gbọ ri gbogbo nkan to so lo se nsele yi lo se nsele seri ohun awon meji ni ma npe gudu su be ohun barista ati fela fela iba baba yen ajanu eyan ni so barista na the same thing won ri vision won ri won ri won de ri ko won ri won de
orin bro barista lorun pupo orin o ro lorun e ri pe te ba converse pelu e te jo joko te so gbogbo pe time ti mo so e na ni e gbogbo time ta te gbogbo time ta soro to ba soro de bi kan bayi orin lo ma fi pe ngba to so arin ohun ati Alhaji Kolinti o kokko kilo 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 yero ma ko lo omo lo ta lo lawo ibadan fe menu boro ti won kokko ki won lo ti o ti e tu si be o ma ni o si soro e o ma ni fe ara won o aye luji saarin won bene gbogbo ajade nu film aye lo ye si won laarin bene she de ro pa won to si le play gbogbo ro yi better won si wa sebi ise ti wa ni aba wa won kan na ni lagbara olohun to ba ti ya ese go li baba wa agbadu agbadu yi adegbadu oro te de so yi in fact gbogbo awon eyan lo nse adua fun yin alhamdulillah awon baba ba kan Ismail Ademola Adesigbe won ni ki Olorun oba ko da yin si awon wa ni London gbogbo awon eyan to wa lori ala won really to wa pe yi na wa lori Facebook ta ba se interview tan e lo wo e ma ri orisirisi adua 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 ti won se fun yin emi de ni believe pe bo won se nse adua yi fun yin in fact ola nu osu ta wa yi to je osu USA USA adua na ti gba amen e tuma idunnu tuma ma wole iju bayi lo amen olorun to won ni idunnu ni onje agba gbogbo nkan ti e nri to ra le so pe this is another phase of your life gbogbo nkan te de nri time te de wa to just stage na ni won to pe idunnu lo nje agba idunnu na le de nri ko digba gege ba se man so owo ko ni achievement owo ko awon so pe owo de bi se yi awon kan ma so pe se bi e kini kan when it comes to Fuji e bi awon men to je multi billionaire barista owo ko de se kini kan a de so fun pe owo ko ni achievement ibi ti ta ba woye wa ni agbaye loni ati iri olorin to wa laye ati to ti ku ti won celebrate ba won se celebrate barista be gbogbo bi te ba de be o si radio kan loni won lo barista nbe ni awon oni record gan wa tun so fun wa pe nkan ton ma fi qualify ta ba bere ni won ni oku to ntaju alaye lo o le ku o le ku o le ku orin laila archivers lori en bo si le ku ti o mu awon ojin to awon Yusuf Olatunji ku titi disin o barista o le ku orin agbotugbo ni o ma o so fun mi joni awon record kan wa to n gbe jade to n so pe eleyi mi fe kan ju kan listing ni ti won ni lulu alujo o ni for listing pleasure leleyi ta won fe kan jo kan ma jo just for listing pleasure won se album kan jade teni kan bere ije kan le brief wa idi what is the story behind reality album reality igba ti mo se danfo conductor to ra ni pe awon mo yin na won fi se in fact evergreen gidi ni emi ni mo shoot video yen eyin le shoot video yen emi mo shoot video yen mo o ni tumo to po o se kini o ni tumo to po ṣùgbọ́n oyinbo ni let's leave the sleeping dog life also. Wọ́n tún ṣe kinní kan ìgbà tí wọ́n kì í wọ́n kí gbogbo àwọn olórin ìgbà tí ń tẹ́lẹ̀ ṣé wọ́n ti sọ fún yín tẹ́lẹ̀ pé àwọn fẹ́ àbí iṣẹ́ ti mọ̀ pé wọ́n fẹ́ kí gbogbo ibi tí wọ́n sọ pé Vita bá tó ń torí ṣàṣà lólórin tó lè kí gbogbo tó ń dẹ̀ mú ní ẹsẹsẹ bẹ́ẹ̀ni kí ẹ lè sọ fún wa nípa that particular album tí wọ́n ti kí gbogbo àwọn. Èmi ò tiẹ̀ ronú ẹ̀ rárá kankan ìgbé àwa sùn ṣó ti yeye sí mo kàn mọ̀ pé mo wà ní LTV tí ń jọ yẹn ìkànnà àwọn staff bẹ̀ torí ó dàbẹ̀ ni pé inú LTV náà ti record studio wọn. Ẹwà ń bí barista ló ń pariwo yín bẹ̀ yẹn nǹkan kan bẹ́ẹ̀ yẹn mo ní ẹ̀ ṣé Alhaji wà ń bí. Tí wọn ò dẹ̀ mọ̀ pé wà á ráǹdì.
emi go mo ko around ani abarisa lo pariwo yin be yen o de igba yen won ti wa break won a lo ki a jo joko kankan o de so fun mi ko won ki wa o ti ti record jade eya ro yi pe igba te ni e so pe barisa lo pariwo yin boya won ti mo pe wa around ni won pe yi bene igba te yi de debe won o ti e so pa won ti e nse kankan kan at all nigba to ri yen wa jade kidi impression wo le ni we be best mo nlo nipa baba yo ti eso nkankan mo mo yi pe mo ti ba lo si studio be meji ri mo ra ri sha bo se se record yeah mo ba lo si studio be meji ri and yeah that is gba to se I just was studio pe live so pelu en salubata ni mo wo mi o gbodo subu oke agba oke agba ni mo gun ye ma je nje abo mo gba to se yen then mo gba to se okiki mo gba to se olurete aja rete yes so igba yi na wa me gba ti won so itan ya yen mo go wa nbe Alhaji Buhari Oloto o wa ni studio nigba ti o se to se oke agba ni mogun yan ma je jabo yen ajo wa studio pelu eni ni studio baba Aruna Isola bene ni Jebugbo bene afrodisc kini kun bene awon kan so pe ti barista ba fe wo studio pe won o kin mo ni ton fe kokan pa won nilu o kin mo ki le le ba wa so si yen won ni ki se ko ti ton practice pe o toro ni o o ma sere yen bi igba to nsere ile a ko gbogbo orin yen to ba ko gbogbo orin yen to ba ko lo a de ni kan ma lo a ni kan won le bi lo joko kan bo ya kan sun ni abi kan lo awa gbo a sese wa mu to ma mu o ma so lu to ma lu o ma se full bundle of talent so ko ki e ki nse ko boya won ti ma nse practice pelu awon onilu tabo legbe tabi kini a ko lo funra e ni to po ma ti ko lo a ni kan won legbe lo sun ka ni kan lo sun to ba ko tan awa listing si awa so bi to ma gbe a so bi to ma lu si ilu bayi ni fe ko lu agbo bayi ni ko lu kankan be Emi gan ni opportunity ati wa studio pelu won bi e meji ibe mo ti respect won because orin ti won ni won fe ko ti won gbe bo igba ti won wo studio o yato entirely ki ti e se orin yara to emi gan wa wo pe anjonu even gbogbo awon nilu gan even in to je reality gan ki se ko practice o kan wo studio o kan de ni e wo Olorun oba e se gidi gan ni baba wa Olorun se won Olorun se e ki agba akoko yi ju e se gidi gan o te ti gba gan all right you no nigba ta gba na tori barista yin ni bene o na lo to gba o na ni Olorun a ma fun yin se Allahumma mi ma pe yin leyin kini so that ma discuss better about that film mashallah all right dabo thank you best of luck e ti gan sir eyin ara ile baba wa Adebayo Salami ti a mo won si oga belo awon ni ati n gba ni alejo lati bi wakati kan seyin e ti gbo gbogbo nkan ti won so nipa barista e ti gbo gbogbo nkan ti awon eyan tun gbo ri ti won de je ka mo O na lan so yi pe ko si nkan kankan ni ile aye ju pe ki a gbe ile aye irorun ka de gbe ile aye ti o da iti omo agbade lola to se sile ni oni oni gbogbo wa nso yi kini gbogbo eyin ti e n wo mi kakiri agbaye e ma je ki a kan ma gbo gbogbo interview yi pa kan gbo for gboyin sake ti iwo ba lo tan kini awon eyan ma so ni eyin e iti oga bi lo tun so loni
o je ki a mo yi pe owo ko ni gbogbo nkan gege ba won na se so won ni awon ta won je agba oje ninu nkan awon o se kini yi lati fi lowo mo de mo yi pe bi eyin are Dr. Sikra Idebarista se ri be na ni eyin baba wa Adebayo Salami o na la se ri tori awon to ti je iya ninu nkan ti won se awon na de tu ba wa so o na le ti gbo yi baba wa Adebayo Salami won o sere won o ko fuji won o kon kankan bo won ni pe nipa ti ere fuji yi o awon o so nkan mi but when it comes to this fuji music won ni ko si eyan mi ti olodun ti o jogun e fun lati orun to ju are Dr. Sikiru Ayinde Olam bi won ninu Adeyemika Barusati lo ki wa ni oro wa o tope fun ko si eyan kankan ti o envy eni kankan in ti eyan se sile ohun ni a nso nipa eyi iti awa na ta ba se awa na ma di itan ta ba se rere won a so leyin wa ti a ba de se rere won a so ni eyin wa barista o si nbe mo loni ta ba so pe boya o fe ki mi barista o si nbe mo ni oni ta ba so pe boya o si fe ki oga belo ta bo si fe ki baba wa disa o si efa oni fade alaja abodi na ta de dubu gbogbo awon to ti ba wa kopa ninu eto yi ki wa ni a ni se dada fun e gbo nkan ti oga belo so pe o ni yejo ti awon fi wa ni fuji chamber ti barista to so itan igbesi aye won tun so ninu oro won gan pe are Dr. Sikiru Ayinde barista ko kin se eyan lasan pe is one of the people ti olodun di dida si aye to de ti ri ojo ola ki wa la ni ma dupe fun e je ka se dada tori oniko tori ola ni ta ba ti ero ro nipa ti wa e je ka ro nipa tawon omo wa tori ojo waju to nbo ta ba de se ngbe igbe aye e je ka ma ma gbegbe aye pe awa nikan ni e je ma je ka ma gbegbe aye pe emi nikan ni e je ka ma gbe igbe aye awon omo wa iyawo wa tori ko si bi a se le se to a ma saju won lo nkan ti a ba de se sile o ni won ma so barista o fi ogun kankan sile fun omo and I can tell people authoritatively barista o fi kobo sile ninu account but nkan to fi sile fun omo o to won je di ojo ku o na ni oruko tori nkan to sa fun titi o na ni oruko olodun de wa gba adua e tori o so ninu awon orin e pe okiki ti o ni parun o lo n bere lowo olodun iru tana bi mo olodun wa fun ni okiki iru nkan ti o toro ti o bere fun gbogbo awon eyan to n ba wa dasi even ta ba ti e so pa awon ta ti e n pe wa ti won ba so se awon to tun ko wole lori phone ti won so orisirisi experience won gbogbo pa ti barista to ko nle aye won se a ma so pa tu bribe awon yen ni nkan ti won ba n so nipa wa loju aye wa won le ma so leyin o but nkan ti won o so loju aye wa ijo ta ba kuro nbe tan boya tori pa wa nbe tabi won beru wa ni tabi a ma ri favor kan lodo won ni won a so fun wa ta ba si nbe mo won a de pa itan yen fun awon omo wa Samson Dean Ayinde barista o je ogun kankan ju good deeds and legacy babe lo Morufu Dean Adisa ko si ogun to je ju iwa rere ti barista fi sile lo olori ebi Rasak ko je ogun kankan ju iwa gidi ti baba fi sile lo be sile Shakiru Dean gbogbo awon omo barista patapata ko si ogun kankan ti won je ju oruko rere yen gangan wa niyi tori owo atan ti barista to ba fi owo to ba fi iwa being greedy to fi korojo to kole
kakiri to ra moto lo kakiri odun mewa to ti ku. I can tell you pe gbogbo ogun yen o le si nbe mo awon ma ti para won to ba je ko ti fi ikokuko ko nkan jo pe tori tohun nikan sa ti ko ro ta won mo e bo gbogbo en to ba sumo barista wa mo pe barista lo ma so fun yi pe ohun o fe favor lowo eni kankan. This is my identity, this is my pe nkan ti olorun to ran mi waye wa se leleyi mi o de ko fuji lati fi lowo laye. Barista will tell you pe ti ba ko fuji lati fi lowo laye ni ko si olori ohun ko ki se ni Nigeria nikan ka kiri gbogbo Africa ti o ma lowo to barista tori gbogbo awon to ba wa in power o ma wu won lati ba se. Barista o ki lo ba joba kankan, ijoba lo ma pe barista personally tori kide ni oruko rere humbleness ona de loga bele so yi pe gbogbo film ta won pe barista si ko gba kopo ni owo awon a tun ko wa si location ni ati ri orisirisi eyan ki se 30 ki se 40 ki se 100 people to so the same thing ama won to so pe ta won ba fe nowo fun a di owo awon mu a de so fun awon pe owo yi owo eji sowo lo ra le ko lo kole olori melo lo le se pelu gbogbo ba se nwaye ma yato ta ba lo ton omo melo lo le sustain e ile melo la fe sun oruko o se pataki awo be ni kokon wi bo petepete ni ta ba lo ni popa gbogbo awon eyan na to ba nso loni o ko je pe in this part of the world o na de ni o je ki Nigeria na ko roju a ma worship owo ni a ki n ro ti omo luabi tori e lo fi je pe gbogbo awon eyan na to jo omo luabi won yi wa won pada because I believe pe owo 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 ni gbogbo nkan a fe mo bi eni yen ti e se make owo e to ba je billionaire loni iyan o mi pa awon omo to bi a je billionaire to ba je billionaire loni iyan o mi pe to ba lo tan awon omo to bi won le maintain billions of kini yen won a tun para won ni eni ti o lowo mo ni babo ya lo ma rorun wo ko ki se parun nikan ile aye na to fi sile ile aye to fi sile awon kan ti wa ti won ti lowo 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 seyin nigba ta wa ti e ji kini kan ton ba nso won ni ah agbana o ma wonu owo enikan a je a tu jade ta lo mo yi pe generation ta wa yi eni ti won so ngba yen a ni ma daruko e mo lara awon multi billionaire Dangote wa nbe loni to ba ku on be ton ni ola ko ti e kin se pe boya Nigeria ta ti e wa because to ba so pe owo lowo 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 ti government kan to ba make e ti government ye ba ku on be e ma je ka tan ra wa gbogbo nkan to ko jo during that government patapata gbogbo e patapata ti ko ba lo die lo ma ku ki wa lanfani gbogbo nkan ta ko jo loju aye wa to je pe ta ba lo ton awon mo wa o le lokun lekun ile kan won ma se ipe fun won ni ewo lo pe nbe oruko rere abi owo tawon kan ba nso pe lagbaja lowo kini kan won envy e ni won se kini kan olohun lo wa lati fi kilo iwa tori olohun oba ta npo yi oba to ma ntete fi orijiyan ni but teyan ba realize the mistake to de tuba in a right way I can say it boldly 90% gbogbo awon to je bari fans club worldwide 90% ti won ori barista ri ki wa lo wa je venus pe won envy won se gba kan
oni won se ntele barista te eyan ba sere e je ka mo pe o sere barista ri aye wa o tu kuro nbe ton o tu ri orun lo te ba dele barista ni isolo won ni pe se en to da fuji sile se en to je kini se le lelei bo ti e ye nigba ti ile barista joni okota temi mo personally baba wa lorisirisi baba wa rise kola baba wola ni hun gbogbo won gba yen won so pe ayide gbogbo nkan to ba ma gba tejumola na wa laye ngba yen tejumola ni gbogbo orin to ma fi ko mi to ma ju ile to jo lo awon agbe baba wa la ni hun ni gbogbo cement ton ba gbogbo nkan to ba barista o ni da ti nokobo sugbon barista so fun won pe ko jo be pe ogun oju mi ni mo fi ko tolorun ba de fun mi ni anfani ati ko pada fun rara mi ni ma ko nigbati won soro ile ibadan o ni ye igba ti baba wa arisekola awon na ti de rorun loni won ati rira won baba arisekola so fun barista pe sikiru ko ni boju mu ko ma ni ile ni ibadan ibadan ni orisun re to ba di ni ola ma ran awon engineer gbogbo nkan to ba ma pari ile yi a ma gbe bo barista so pe iro ko si nkan to jo funra mi ni ma ko ile mi ti mi o ba si nbe mo ti eyin na o ba si nbe mo ohun o ni fe nkan ti awon omo ya ma patan fun awon omo mi pe ti ba se ola baba wa baba yin o ni kole o de ri wi to ba je pe olowo kan Nigeria loni lo ko ile ti barista ile to jona to ko pada won fi pitan ba won yen o ba ti e fi pa awon omo won ma fi pitan fa won Samson pe se balagbe n baba yin ti ko ba si baba wa ile to jo e le ri ko pada iyen lo fi ye ka se dada o wa tan omo lo abi o lo ma ku omo lo abi o na lo ku nsin yi ta nso lori e eyin eyan wa ko je ni iwonba contribution ti emi le contribute e je ka gbo ori die si waju ko to di pe awon eyan ma pe wole e ma ti pe e kon fun wa ni just 2-3 minutes ka kon fi gbo orin die ko to di pe ma pe wole bo te ba ma pe wole number ti e ma pe si na ni 081-555-55-230 081-5-230 ohun le ma pe si WhatsApp and normal call eyin yo wa te ba de pe wole ejo e ba wa se ni common kobo at least 2-3 minutes so that a lot of people to fe contribute won le contribute no gege bi eyin te so fun mi ipe mo nju oko pe ki ma ju tantrum ki ma ki a je ki barista su James Mark anyway alagba James Mark stop throwing shades allow barista to rest anyway allow barista na ki o rest na ni nkan ti o ye yi due respect nkan ta nse yi o na ni pe to ba je pe yi na je bi omo barista nkan kan ti ma kan so ni pe eyin na be se wa yi e jabo latorun ko wa si be se le se to a ni nkan kan kan ti baba yin na nse e de le pray pe ki nkan ti baba yin se pe ko wo pe gba ti baba yin ba ti ku tabi won ba ti ku loju aye yin abi leyin pe gbogbo nkan ti baba yin se le to je dada pe ko wa wo omi o ni nkan ta wa nse nbi yi lati ma je pe ki ise barista ko wo omi a ba eni kokan wi bi le ba poṣu ka bi opo loto bo pe titi won ni kini ko a se baje oni tohun la o so pe tohun la nwi a ba eni kokan wi petepete ni oro ti mo so sile o ba emi gan personally wi tori ti n ba sere emi na ti ni omo ti won de ti n dagba nkan ti mo de n se loni yi o na ni wa fi judge awon omo mi ti mi o ba si nbe mo ni eyin ola se gbo bo se ri niyen. Thanks, my brother.
awon eyan so pe I should blog but I will not, it is not in my own style. Agbodo je ki won mo ni tora agbodo se bi wa si ni nkan ta nse si gbogbo awon to nro ko boya nkan ta nse yi a ni eto si wa si ni agbodo yi won loko pada ni bo se ri niyan e se gan je ka gbo ni
Thank you.
ma kuro le eko iye sa eko eto sa eto niyan o e ti e je ka ti e se kini e ko n da call o gba owo eyan ko n da call bo le ni e ma binu sa oruko temi ni oloye oloye gbolahun aremu oloye gbolahun aremu e ka bo ati bo le tin pe sa yes mo pe lati songo songo e ka bo tori eto oludasile fuji on fm yes sir e jo sa ki to ke to le bi to ko fe fun ni mo kon ni sir okay number 1 ko fi se gbogbo eyan to ba send message le ma ma da lohun oloyibo ni silence the best answer for my own principle ni pe elomi wa to je pe se mo pe elomi olorun le so pe ton ba ko nibi kan o le ba understand the life ko pe ta the more ti won ba se enlighten e o la se e to wo pe ah nkan te ni de so o je kini ta ba so pe kini na se ri anobi momo na sallallahu alaihi wasallam o ni orisirisi ota be na le su na de ni awon mo jo ti e se mo sa be ni sir e su na ni awon mo jo ti e ko wa ki se gbogbo awon to kokko te le su ki se gbon na lori parun awon kan ronu piwada nigba ta won anobi olorun de won yi won lokan pada anfani de si wa fun won won de di pe ah awon to n tele su tele won wa di pe ah ona o si nbe mo anobi bayi lo soro ti mo fi yi pada o wa de lu alujo na she get ki se gbogbo omo isu na ni oni wa alujo na e je ka ri awon to n se kini yen pe esu ya won lo lowo ni but awa ba se ta ba to won so na pe ah nkan bayi ko ye yin ni o bye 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 ni o ta ba so pe ogun na la ma ma block olorun ran wa wa lati wa jere okan lara won ni be gaga bi en ta gbe dani ta n tele to je are doctor sikura ide barista o fi diplomacy ati maturity on lo fi ko awon eyan jo ni dise fuji eyin na gbon nkan to gabe lo so pe won po ti won fe da se yen ru mo loju ton de fe fo mo lori but now o mu maturity diplomacy o fi gain opolopo won o de fi jere okan won po gege bi nkan te mi man so ta won gbogbo ni fuji na ton ba je pe boya won ni paro se bu won se nta laye igba ti barista wa laye o ni awo won se nta mo nsin iyen ni pe ohun ni ogun owo ti gbogbo won ti won gbegba ose le lori tori ngba yen ton ba wo ko sinu album ton ba wo ko sinu album papa atabi o ma da awon yan to copy e won to awon yan to copy e be bo ngba to ti o na ni o na lo gabe lo so nsin pe o lo mo nkan to ma ju sile to ma fi je pe fuji atun ti bori bo ngba to ti lo ton sin yi nigba to ti lo tan ori fuji melo le gbo gbogbo awon to nse record gan melo won rita ege iyen ni pe o lo ni nkan e ori ta wa le se fun ni pe ngba to lo tan awa ma ti atara die a ma ma fi jere okan lara won te su ya lo ege ti kan ta so igba to na wa laye ori ija lori sirisi won doju ko won se gbogbo e but story e na a so fun won pe tin ba ji lo uro ayinde ade siketi mo ba je robi se nikan gbogbo aburu na ni ko pada sodo mi sugbon ti mi o ba je robi se nikan o je ti wo je du mo ka e jo do olorun ti omo ope do ni yato si olori yato si olori fuji olori melo lo le gbe iru are ise ipe ba yen o so won sa o so won eh so tawon kan ba wa taku wa lori platform te ba wa so pe ka ma block won tabi ka ma se ti no awon kan ba do won ti no ni e ma gbo ta ba da won lohun na ta ba da won lohun eso a lo won pe a gboro ma jere okan lara gboro ma jere kini lara won because bi awon kan se tele isu ngba yen ta no bi momo sallallahu alaihi wasallam to se so fun won ti won de so pe oke o pe latojo oni lo mo di mumi ni o e get it barista na so now pe ohun o tu tele kini kan mo o wa pada wa di eyan anobi momo so be na la ti mama ba won na so ti to lo avi so pe oro ta won people yin so se re lomi o le je pe e ma so fun to e mewa e me 20
o le je pe le oti lo kan ti ma joko njo kan pe ah oro ti won de ba mi so yi e je ki n se kini o ta wa pada wa ta wa give testimony ta wa ni pe ah otuba oro te so lori eto njo yen esu ni mo n tele tele o oro yin yen o touch mi emi na ti di en to fe ma tele olohun si yi ti mo fe ma tele nkan to lohun gbe sile abe ro pe ko possible so ta ba kin da won lohun eh o kan ma da bi igba to je pe boya eyan o fe jere kini lo e ma je ka je ku won parun ejo sa a ni je ku won parun ni se gbo yi to lohun ba ran wa awa ma ma se inu mi ti e ma ma dun kon ma wa dada kon ma wa wo nkan ta nse nibi awa o ni se pe fun yan to ra ki se ni epe e get ah ni se je a ki se ni epe oro tutu la ma ma fi bo won yo tolu a fi so e pe ti won gbo baba ni o ni kiri te da mo o ti tutu ni o tenu mi bo barista la tele okay you know to get nkan ti mo so nsi barista la tele now e ma ma je ka ma binu si won e je ki won lo ma po wa ka le ma to won so na be lo se je my brother bo se ri ni so ibere di John Wednesday ibere sholaya di John Wednesday ni e eleyi o ti baba wa be lo so for people to contribute ati pe npa film yen bo se ma je sise bi oro film ti won so yen bo se ma je sise o ni ka mo ka gbarukuti okay e se gan ni all right ka da won bi lo se gan e se gan all right thank you welcome e se gan hello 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 ara samuel e ma rora e jo ki lo nko yin ati bo le tin pe taiwo le n tun soro lati chicago taiwo lati chicago e ka bo sori eto idasile fuji on fm ara kuse o kuse lada o ladagba ni o ere son re gba nbe allahumma mi loju yin leyin yin oruko yin o ni pare o allahumma mi e de ratu bo ton re o allahumma mi ejo mi akọ ti wish pe a kin ba oga belo soro live wow. So it's just a pity pe e le je ka phone in because mi ko ve so kekere die ni mo je omo Lagos Island je de ti gba ta de wa kekere oni social club kan ni to sile wa to je pe ibe lo ma njoko si pelu awon egbon mi kan egbon mi enu omo Ibadan ni Alhaji Abdul Rashid Salah of blessed memory ore ni won anti kunsin ko lo ngo foriji won so on je president the club here oga belo na je because ka ni bo wa lori program ma mi ba so slogan kan response e lo ma fi mo pe ha o ma dupo leni inu mi pe won si aso kan loju egun mi ve se adua fun won pe eyan re lati ri won lati joy nkan ta ri won le ko lo ni jare allahumma mi atugo ton to da ninu nkan ti oga belo ton a present le tori to ba je pe lo mi a fe se abosi tori binu alaji barista lara won ton mi fe daruko and there won yan na mo ni to de je pe o ti fe fa lori studio nbe omo egba barista lo ti jade o wa lo grant o ti lo grant interview kan to tun wa n so bi pe oga belo lo pe o ibi ise orin oga mi o fe go into that kini ni ko ma tun wa controversial mo ko wa controversial se ti ri te o ba ro to ka se ti ri omo island la wa eyin o deli a ma won to je gbon lori sirisirisirisi iru eya to je se n gbo mi so mo like oga belo nkan to so lori iju yen pe because ibi koko arin oro to so nbe won sabosi ben won so bi nkan se wa pe iyi barista lo da nkan ele le gba lowo e olohun wa ni fi omo oga belo
awon dunu won la omo won olohun ni fi won so omo lomo allahumma mi atubo ton ti na ati ti won na oruko gabelo atubo ton won laye won leyin won oni pare a ma yori si rere ko ma sami ko ma sami ni bi ti mo ti bi ton gbogbo bi ton ba wa tori he was once former president of Ilukulo in Lagos Island. So barista de lo ma play fun won on every kidin to ma nke beni ilu club la won wa awon alaji jide okunu bari oloto awon alaji martins awon je members ore peju so si won na ni assemblers club wa eco elite gbogbo be yen so awon na mo ton die so e se go kini ero pa le se ipa tori nisin yi oga belo soro kan pe are Dr. Sikra Inde barista won so nipa won bi ti aye won ta won fe so di film ko de se da se agbajowo ni la le fi se ko si nkan kankan ti o kere fun anybody lati contribute towards this project ta ba so wi pe ani fe barista tokantokan to ga belo de so wi pe o so pe ka won se film gbesi aye e to je pe film yen ma tu a lot of asiri ta ba so pe ani fe barista agbodo gbakuru ti won lori film yi mo ti promise won gan pe oludasile fuji o nipa to ma ko eyin ni kokko mo nba oro mo soro fun gbogbo eyin te nwo wa kakiri agbalaye this is a challenge to us fi o gba wa ta so pe ani fe barista because it's part of the record so e ka set straight because oga belo ton so agba oje ni won ninu ere theater won de so pe ta won ba ki enu bo itan yi pe ti film yi ba jade o ma je number 1 ninu ere ti won ti se ni gbogbo agbaye ma fe je ka wo ba se le jo se po toro ko bo ko kere en to lo nba fun lagbara 1000 en to lo nba fun lagbara 10000 en to lo nba fun lagbara 1 million en to lo nba fun lagbara 2 million ta fi le je wi pe dream film yi o ma se se o ma se se ko si iye kan bayi ti o kere lati fi le support film yi to ba ya gbogbo eyin te ba mo pe fe ba wa da si e je ki e je ka pe leyin eto ka mo the way to go around it mo mo pe ko si eni ti orin barista ti ko ni ipa ni igbesi aye e to ba de wa laye ta ba pade ni party a ma na owo ju iye ta nso yi lo fun ko si e to kere eyin na to ba wa so fa awon to e kun ni fe barista lati le support project yi project film yi o ni lati ti se e jo n tori olo e je sare ya time kekere kan e ma binu okay sejiri suggestion gidi ni oga belo muwa e se ba ran ti time kan boya yin ni mo ba soro lori program it was last year mo mu suggestion kan wa mi de ba Ashanti Sole mo ro be ma Ashanti Sole ah be ni kan na ni wa se n gbo mi mo mu suggestion e wa then with few people ti mo ti meet la America n bi lori oro barista mo all any suggest and boy any mo ba soro money there is more fun our management kilo ruko Disney World yeah lati se fun barista yeah money but ko se lori film enikan money because o ye ki on le ba on soro lori be mi kind of posthumous honor fun barista because se ba de Disney World dile ni out of our Nigerians eba mu Nigerians be 100 sile ton wa ni see Disney World 95 ma so fun yin pe barista lo polo obi fa on den se gbogbo be ni o kon lo ni be ni so by so doing even to me it don se during his lifetime might not be enough but they supposed to be kind of posthumous honor to je pe yato si film yeah o ma je pe posthumous honor e na ma wa then the Oyo state government ki lo nse because it's from Ibadan o de gbo nko lu yen da se ko gabele na ti so pe ohun lo nsanu awon to je bi awon olere ton ba ti lo ton ko lohun ko sanu won ni o ki awon ijoba o ki ri ti won ro won de ti ma gbagbe won gbo be won so be bo so en to ba ma ma tele won kiri ta ma ba won campaign ta ma se ki loruko e o ni won wa
won o kin ri awon ti o je pe ki ku e won o kin ri ti won ro so ka ti oko ti so ka ti oko ti e bere lori ti film ye na so ola ajo se se be ni ta ba ko se to kere ko de be ni ola ajo se se be ni e se gan ni emi gan ni ti yin le lagbara olohun leyin program a ma jiroro e lagbara olohun e se gan sa ipo eto ola wa pelu Taiwo okay Taiwo lati Chicago okay e se gan o da o sa hello farado kumbo adu hey rasa Assalamu alaikum ati jari ati Chicago hey rasa e ba se to egbon taye yen to wa lori ago e fun mi number Chicago la jo wa wa le ka jo meet aha so Chicago le mi le wa to ba se to e leak le ti papo okay iyen be okay oro meta ni mo fe so leni okay ikini jari kan pe olodun ba gba gbogbo awon olufe ba isa laaye pe kan ma donate odun fun baisa ni emi le bo so ni gba pe to pe won fun pe ba 20 years ko gba be wa ka ni pe gbogbo e ba nda jo ni baisa o ni ku lai ko ni ku olo ba gbe yin si aye ko ni ku mo lai to ayin mo ma fun lodun ni be ni iyen be se wa ni mo wa dupe lodun olohun mo de dupe fun e na te gbe to dani atugo ton yin o ni baje allahumma mi atugo ton yin ko baje eyin erin tan lai lai because e to ba fi oro ara ele to ba gbe oro enikan dani wa le olodun ma ba gbe ti e allahumma mi inu bi de do si oga belo mo ti mo won ti pe mo ko laji mesa ra o ka pe nbe ka bo ku won ni wa me to soro be okay mo inu mi du pe won da won da yen pelu diplomacy bene won de fi opolo to won de so titoro won beru anybody bene ologbon lo ma ye omo lo ma mo bene to ta pe lagbe kan fi amba sori eso ah ari fi a jade soro won bene won na won to pe lopolo bene de do je se pe ba won o to le olorun ni gbagba eyi ti won ni daru ami se lori oro film alaji barista it's going to be by a personal to pe be about the foundation le fun ni to pe je se pe gbogbo won ba contribute se bene oh and abroad bene boy am all can't ko fun bene am a be so go to anybody o gbagba pe lo pe lo before that one year aro to to lati se film e to de to ma seku bene dada I'm a bere kini I'm a bere olowo nsin yi fawon eyan. All right. Beta. Se wa ri keta awon to ba npe to ma be industry questions. Ti e ba ma da won lo. Wa ri pe ba fi se pasia ni pe an to so to je ma barista to so to du mo inu nkan le treat. So mo be se treat eyan wa light and less where e fi ju alaji barista ni. Wa light and less where se wa. O te ba da won lo. Ita ko to pe awon le gan won gori straight ita se in to je otito atododo lagbele lori bene so e ba bu ba start so pe le beta to so ba bene bi to ye money bene nisi nigba te di bo letin de fu abiola e ti o bi 85 beta to ti o mo ti o ribo yen ri oto ni ti o ma so bene sugbon awon ta to soju wa ko o te so bo ba ba se je o so e ti o soju e itokito to ba ni o ma so to e ba a to ba ti be anything that stick e ba ask you up e pe o kale ka sale fun wo ta ba sale fun ka fun le fun lo bedi to se le to ni po to ro yin olodun ba ko de pa eyin o olodun pa leyin o so e ba gba ati link mi ati Mr. Taye pa pejo e fun number mi o ke o ma se ti e pe mi leyin kini all right e se gan ni okay I'll do that God bless you bye bye yeah Hello. Oludasile Fuji leto ejo ta lo nsoro. Hello.
Hello, ma. Hello. Hello, sir. Hey, my car, sir. Oludasile Fuji le tu. Yes, sir. Mrs. Bello, lati Canada. I'm so happy. Lord, want to put our Emi or Gabilu for our Lord. I won't. I don't. I respect him more because a meeting woman lati. I hear what I carry can in Mutumo, but no matter any more respect for him today. Also, see your bad journey like I am over on your garden. Yes. Then you buy little sort of one true shade left on Mulai Beshidalo. Cherry, you shake for a dark Mulai because all the time so left, which is a true shade. Wash less you. Then you are talking, I was flying. Ehin so fun gbogbo wa wi pe ka lo tun atun bo ton wa se ni because awa si lampa ni a si wa laye eni to ti ku ko le gbo nkan te n so yen mo eni to so yen ko la ka ye o tun rara because when you are saying all those things I was crying when you are saying it because edo gbo ba wa fun oro te n so gun be yin fun ara yin go because mo so be mo lo ko fun ra mi be ni because Emma, we pay paying gone back who kill our own first one by me, Barista is not ordinary person. And that is why I used to tell people he's not an ordinary person. For a colleague, any Latin Batutiku, or by Feje, or Luoche, one Jia, one Bandubado, one Shrekinito, only Bado, and Jacob, the editor she record on Latica on people here. Well, Jerry, I won't contend, Shabo, Yamani, who she know, Nini Batomba, she record. The color, the pay last, go to the pay more pay. Oh, good idea. We must have separate accounts for that something. Yes. What do I think by any Morocco? I want to, diaspora, I want to, Jodassi. Sherry, oh, yeah, my Jackishi. Betty, Kabila. Betty, I put two things. I can say so, my sister, continue. Betty. Naira a month, come my fee account. Okay. Yes, sir. Tabak pay 100, 2,000, 100 a month is go a long way. Very, very well.
See, I'm not sure building last call I ain't so. No, I'm not sure. We work on it. We want to indicate. WhatsApp can need everybody awa so that in to ba se so lagbaja so yi bayi awa nle everybody amo adema mo pe losu yi o iye bayi la ku o for that film Benny. For that film after Ramadan lagbara lohun ko de ti bere lagbara lohun ti bere ni kia kia by the way by the way ti baba baba fi pe 73 by ki ise ti ma lo lori kini yen pe a pe kini ejo tori Olorun o je ki We must have the account. We work on it. And a new WhatsApp group so that the people to buy for the accountability and whatever. So that to buy somewhere like that is on Yeba Yoloni, Yeba realize it wants ye, so that we can be able to have our money to buy Yaboche. Shekini, so that we need to and go commander wo money to one. Don't let us wait for. Don't let us wait for any government to come and do it for us. We go one or two. We individually. We must show something that we love him. We love him. Ni this thing wo odun yen barista lo polowo e fun aye igba tun na ko de re bayi barista ni to ba je pe o se fun wo lati gba owo ni billions of naira ni ba so fun ben won de le mamo won le mamo nkan ti gbugbu because nkan ton se fun ni doctor e don mo because ngba ti won ori dudu ni because gbugbu yan ti won fi fun won ni visa american gba kan ni yen e ba ti de wa ju won da ba so pe lo wo e fe lo se pe kini e fe de won ni bo lo lo ba ti bo ni wo be ni se pa won e de man keep record won ma un keep record pe who told you about this place barista o wa so pe who is this barista bon se lo listing si abo e de to translate fun won wa so pe atodun ta won ti da bi sile awon ore n to really se ru kini bayi to really se to be o lo je ka won dudu ma rush wa o Benny, cotton to rush you near. So, no problem. No problem. We work on it. So, I'm a get back. After Ramadan, accounts. No problem. So, by minimum of 2,000 every month, every anybody you belong to. Ben, no problem. Okay. Hello. Hello. Oh, you can call Latin Nigeria. Kini court ni o. Call upo. Hello. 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 Asalamualaikum. Era. Asalamualaikum. Alaji, Alaji Chicago ba. Eh, jayo ba mumu. Yeah. Yeah. Sherry, oro meji kan ni mo ranti. Okay. Sherry puka te gbe kale yi. Ti ori awon fuji to ku ba pe. Wala wo tori awon gele se gbe kale o je tori barista ko tori barista o ti wa aye o ti lo ti o ba powe kan won ri pe ode to pa ode to toroko to po de to pa eran to se etutu tori e to pa e go wala ta tori omi ti o pa ni be ni be e to mo tu fe pa ni kan na wo kan kiesi awon awon ma ni ibi ta fe gbobi si obi lale o wu me o ni ka mo tun die se ni baba tun bi ese to bi ba fi parun obi o se to ma to le wuzili alaji ti pari se o ti lo nigba to paye to lo te odun kewa re igba to wa laye alaji se ko beji lodun abeyokan o se tu inu wa gbogbo te ba ti se ba ti sa o bayi gbogbo wa ti ri to wa mu nbe wa ti sai se record o se record jo I want to go to the house.
kere ni nla ni nla to titi agbara o so pe won oni oni le wo agbara o so pe won oni le wo oni le wa ni oni gba that's it so awon ni won fa pa ise yen mo ra won lori sugba tori pe ife ta ise ta ta be ko wa ru ye na fi help won awon la wa mo pa wa awon la eh to da pa wa la eh wo da si to lon da si e gba to ni da si to lon da si olo ni da si ti e na mo to ba da si ti won ise ise ti be sa to to da le yen na fe ko run to ba de run ori won lo ri lori ko n loju aye barista so sugba awon wa ni fe ko run da be pe awon gangan ni a gbe nja njo te ba to pa awon gangan la gbe nja won ka ran ba si ko barista ni bu ju aro to ran na nje nbe nigba ti oga bi so won le to so nkan do nje to so nkan do nje ti wo nje to ti yi were e kan lodun ni o wa so di ori o everything o se na lide bo se ku were but igba ta ji ku were gan saka a ji ko se from 1 to 4 or 5 record e ko to wa koke fun ti mu fe ba se o wa so do nje fun yin e wa fi je eyan e wa pe to ri ko ti lo to to pe won je credit te fe to ko won je ri ko to ti ye yin e wa pe e fe gbe le e fe gbe o se lu o lo nbo ni e da sala ra je ali poju oni oni party oni ba ola ni party tele ngba party ba lo pe se yen bo yi ka gba igba kan ni ministry ati gbajoba ni Nigeria beri sugbon tori pe ba o se ti de se kan to ba se pe da to wole bo pe se la ola ola o se ngba igba to se ba toto ti won ma ko a ma wo so gbe gbe awogege la ngbe ja ko se ke te rori won pe isi te gbe da ni yi e da si ti o ba lo suwaju ko wa suwaju oni yi ti won so aji ti lo ti lo ko ba ko foruje aji basta so bismillah e se ba so gaga bi madam bello lati canada na si soro I ma try yeah. I ma form we kind of o beta o yeah inu mi adu so awon to ba je bi stakeholder ibe lati ma mo what is actually coming in and out e se ko ko si wala emi gba ta fi ari ko lo fun gbo wa ami o ami o e se gan ni e se okay bye yeah. Hey, you're 081-5555-230. 081-5-230. Hello? Hello? Hello, you're to? Hey, to man, here, we're just alone, sir. Lati bulletin, sir. Oh, my gosh, oh, Baba Tunde, Olumakide. Baba Tunde, Olumakide, Omoto, sir. Okay. No, wala. E kaabo sori eto yi e fe ba da seto hello ah o ti lo hello hello baba hello e jo ta lo soro na hello e ko le o ta lo soro yeah olajide le ko olajide yeah lati bo mo boya isu wa lori a wa lori kini e wa lori eto bayi se fe ba da seto ni ah okay lati ikeja ni mo tun pe okay o gbogbo eyan gbo yin o a dupe lowo olohun ah e jo awon ka ba yin da si eh da ni so mo gbogbo eyan gbo yin e da si ya awon ka ba yin da si eto ti okay e da si nko ti mo ko bebe lowo ni pe eto te gbe le se ki se gbe le yin gbogbo kan to se le yi e tun ni se mo abi won ma lo be ni kilode da bi bere ru bere be because they you go to buy you go do stop be eh mo ko wo pe kilo soro soro lori kini mo ko a kan try wo na ni a kan wo pe kini so olohun age fun ise olohun ni je ko parun ami o because they you awon eto buy you o ye ki awon yo ma kawon yo ma wo ko ma bi se ari kogbon ni seri baba yi ta soro ni pe orin e ko wa ti je pe ti laye laye ko si gba ti ba gbo laye ko si wa ti yan le fe wu laye o ba gbo orin yen e ma so wa wu orin na so wa si ni lati so ni ti baba yi ti ko orin iku fantasia fantasia god bless you baba ko si wa ti yan le wu laye to ba wu wa si baba yi se ninu iku to ba je ni to ni opolo omi ma po loju e ko be wu iwa ko ma tun ro leverage because ko si nkan to le ri laye ko si nkan to le da laye wa pada wa jele na ni wa ni wa di ton to be ma ye soro ni ta soro ile ni
elekeji gege bi awon to so saju ti so e ma platform ye be ji so pe open and very good idea very very good so anywhere anyhow to ba ki te se ejo gbogbo yan lo gbodo ni pe se lo gbodo ni owo lagbaro lo is a mega project ta ma mo pe nkan elei gangan la ma se lati fi le ona Ongogoloma je final kini to ma pa enu gbogbo awon to to nso iso to ma pon e se gidi goni e se goni baba e fi gbogbo anybody sile e ba awon anybody go so anything e ba awon eni kan so kan keni kan so ba keni kan so awu everybody o gba bi oro ta won yan ma so pe eru mo bi to lo eyan ni lati seju seru anybody mo bi to lo bene bene e do taba kon to ba wa la nton wa ile aye bi ni kan wa bene Ayi ni so everybody ma gba eto bi e se gan ni jada ni gba to ba se a ba nbe ke je bi baba nge o ba nge ko si ko ti o ma se laye ti o ni gba be ni o je je ni baba lo afun se ami o e se gan ni o ma ba je yin lo e se gan ni e se gan hello hello ekaro sa o e ma karo e ka e kuro le nbi ni o ojo ta lo nsoro lati bo le ti nsoro yeah omo ba lo nsoro lati Washington DC omo ba lati Washington DC e fe ba wa da si o beni yeah we no me do fun gbogbo nkan ti mo ti n gbo lataro lori awon nkan to n sele yin ani kini baba wa ti ba gbo wa sori eto leni inu mi dun inu mi so dun gan because even mo ti ni pe just ba so di baba papa pe ma fine o iyan baba iyan ga wa iyan baba wa o gabilo okay because ngba na lo omo Lagos abi ni wa gba yin takere a se yo ma to ba ti lo se to ba ti lo to ba ti n bo lati ona efansi lohun wa gba waju le wa ko ja ni tafaji le patira e won pa wa mo kekeke ta ba ti lo n gba yin ba ya ma site le won leyin bi mo pe gege bi awa wa layaki aya bi se fa won aso ba yin jona lohun ba se lo koko bo mi lori mi ya be so ma fa yin won pe n gba na lohun omo ori ade lo gbe won mo pe ori ade lawon kan ko enu adu gan baba yo olorun to ba olorun mi won ni olorun adu ti won olorun le ba kan ni oje yeah yes sir ke bi oro ti won so pe oro ti accounting inu mi do si je ka mo le ti tanu ba ni awon ama contribute sir lagba olorun olorun adu te ina mo ti ko number yin na le nsin should in case tabo to ra ma form whatsapp kini just to know okay ka le mo no problem awon to pe we no problem sir e se ka mo Olùdásílẹ̀ Fuji náà ni ètò orí ètò olùdásílẹ̀ Fuji náà ni àwà orúkọ tèmi ni Ọtúnba Ọlátòkunbọ̀ Okunọlá nọ́mbà tẹ́ máa pè sí ni 08155555230 hello. Hello, ẹ kúrọ̀ lẹ́ o. Ẹ máa kúrọ̀ lẹ́ o, ta ló ń sọ̀rọ̀ o? Ìjọ mẹ́ta o. Ìjọ kan pẹ̀lú o, ta ló ń sọ̀rọ̀? Ọmọ́tọ̀ṣọ́ Babátúndé Vice President Barry Wonder Fans Club. Hello. Okay. Network yẹn ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, network yẹn ni. Ẹ ṣe gan ni o. Ọpọlọ yóò di bíbà. Aláwùmá mi. Ẹ̀sìn ọ̀nà mi mẹ́ta mẹ́rin mo fẹ́ gbà sí. Pẹ̀sìn mọ́ mo wá sí wọlé lórí ti wọ̀ ṣẹ̀ṣẹ̀ dálẹ̀ yẹn. Wọ́n ní ọ̀rọ̀ àṣẹ ìyàtọ̀ tọ́ náà ní ìjẹ́. Èmi kẹ́ni kó mọ̀ yìí dáadáa, iná sì mọ̀ mí. Bẹ́ẹ̀ni. Mo mọ ọmọ bá amúra wa. Bẹ́ẹ̀ni. Àmọ́ fẹ́ ká ṣe é ká ṣe dáadáa ká yé mi tiẹ̀. Bẹ́ẹ̀ni. So that a le jọ mọ rí di ẹ fi ṣe àwọn yóò yìnbọn fi jẹ
Alàgbà tó wà lórí ìlàkejì ẹ ra o. Hello, alàgbà tó wà lórí ìlàkejì. Hello. Hello sir. Ètò olùdásílẹ̀ fújìlẹ̀ wàyí o. Hello, ẹ káàsán sir. Ẹ mà káàsán, olùdásílẹ̀ fújìlẹ̀ tó. Bẹ́ẹ̀ni, Sheriff Abbas ló ń pè láti Abidjan, Ivory Coast. Sheriff Abbas láti Abidjan, Ivory Coast. Ẹ fẹ́ bá a dá sípò. Bẹ́ẹ̀ni, inú mi dùn fún ètò tí ẹ gbé wá lénìí. À ń gbọ́ yìí. So látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ ètò yìí ni mo ti ń gbọ́. Inú mi dẹ̀ dùn fún bàbá tí ẹ bá wa gbé wálé ní tí wọ́n jẹ́ ọ̀gá ẹgbẹ́. Àwọn èèyàn ń gbọ́ yìí, dáadáa. Bàbá yẹn Ọlọ́run bá wa dúpẹ́ fún wọn torí wípé èèyàn gidi ni wọ́n. Ìjẹ́ ọmọlúàbí wọn ó tún lè kàn sí ilé ní lọ́dọ̀ tèmi. Torí pé kódà ṣe gudugudu méje ìyá mẹ́fà. Torí pé a ti ṣòro tọ̀rọ̀ kódà kò ízì rárá. Kò ízì àìsòótọ́ ló bá wa débi kódà tí ẹ bá ṣàkíyèsí àwọn skip tí mo kọ nígbà tí ẹ bẹ̀rẹ̀ ètò. Àwa láti Abidjan bíbá yìí. Àwa ò lé Nàìjíríà rèé títí tí a fi gbọ́njú tá a fi dàgbà. But orin barista ni àwa la fi kọ́ èdè, la fi kọ́ Yorùbá sísọ. Abẹ́rẹ́.
So ìyẹn ìyẹn ò yẹ ká gbàgbé lé rárá ò yẹ ká gbàgbé rárá bẹẹni ọmọ ìdìbò ni mí Osun State ìgbà tí mo lọ sí Nàìjíríà ní alákọ̀ọ́kọ́ tí mo lọ sí passport office ní Òṣogbo wọ́n ń bi mí lẹ́yìn pé ṣé Yorùbá dẹ̀ ni mí mo jẹ́ kó yí wọn pé Yorùbá gidi ni mí kódà mo fẹ́ gbọ́ Yorùbá ju ẹ̀yin tẹ̀ bí mí lè lọ bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ ni pé barisa ó ṣe púpọ̀ nínú ìgbésí ayé àwọn ọmọ Yorùbá tí a ń bẹ ní Dàpúrà abẹ́rẹ́ so kí Ọlọ́run bá ní dẹ̀lẹ̀ rí fún wọn. Àmì náà yàrá bí kí lẹ́yìn bá sọ síbi tí kíní fíìmù tọ́ga Bello sọ pé barista. Pẹ̀lú àṣẹ Ọlọ́run ẹ̀kọ́ nọ́mbà mi sílẹ̀ nípa fíìmù tí wọ́n sọ ẹ̀mí náà wà lára yín mo dẹ̀ ti darapọ̀ mọ́ yín nìyẹn. Abẹ́rẹ́ so kí Ọlọ́run gbàdúrà wa fún àǹfààní àwọn ẹlòmíràn tí wọn máa tó pè wọlé so màá dúró báyìí náà ẹ ṣe sà. Hello ẹyin nǹkan tẹ fi ń gbọ́ wa sílẹ̀. Hello ẹyin nǹkan tẹ fi ń gbọ́ wa sílẹ̀ pátápátá. All right, I've gone down. Ó kẹjọ kí ni orúkọ yín bolẹ́tí ń pè. Kenny lorúkọ mi mo ń sọ̀rọ̀ láti Zurich ní Switzerland. Kenny láti Switzerland. Kenny de Oyewole Switzerland. I'm one of your silent watcher. In fact, gbogbo nǹkan tẹ̀ ń ṣe kí oore àti ìbùkún tó wà nínú ẹ̀ lọ́wọ́ máa fi sọ ilé tán. Allow mami. So me ni much because I'm always with you. So me ni much because it is so lori team fast she do it me okay. So I say for who I go you see Ali. She be 417 Ali. Yeah, that is 716. Okay. So to ba ti bere ke je ki mo. So àtòjú ayé yìí àti ìtẹ́bá ti lọ́tọ̀ kò ní báyìí lọ́gbà ọ̀nà ọ̀nà àgbà ọmọ yìí kan ara máa ràn wọ́n lọ sókè ojú òní ti gbogbo wata. Well done sir, well done, really, we really appreciate you. Hello, ẹ ti já sórí ètò ẹni tó wà ńkọlá wà ló ẹjẹ bá yín nǹkan tẹ fi ń gbọ́ wa sílẹ̀ pátápátá. Ẹ káàsọ̀ ẹ bá yí sílẹ̀ a sì ń gbọ́ yíṣà. Mo ti yí sílẹ̀. Ẹjọ́ ẹ káàsọ̀ olùdásílẹ̀ fújìlètò. Ẹjọ́ kí lorúkọ yín àti bọ́lẹ́tí. Orúkọ mi ni Fọlábámíró Odùmọ̀sù. Odùmọ̀sù. Fọlábámíró. Okay, ẹ ra sá. Yes, I'm on láti ìlú London. Okay, I'm pay láti London. London, exactly. Okay, ẹ fẹ́ bá a dá sí. Ẹ pẹ̀lẹ́ sá. Àwọn àdìyẹ o. Àwọn fẹ́ bá yín dá sí o. Èmi tẹ́ ń wò yìí. Olólùfẹ́ barista ni mí. Mo gbọ́ barista láti 1973. Wow. Láti 1973 ìgbà tí wọ́n ti ṣe rẹ́kọ̀dù pé Mo tún gbé e dé. Kẹ̀bù yẹ̀rì orí tí wá jọ wá sí mo tún gbé e dé jọ̀mọ́. Aliya Odùmọ̀sù mi. Èyí ni ikọ́ báyìí. Ìgbà mi ti gbọ́ báyìí. Títí gbogbo àwọn ọ̀rẹ́ mi tí wọ́n mọ̀ mí. Tájọ ṣe kékeré títí tí a fi gbà báyìí. Ìgbà tí barista kú ní 2010 gbogbo wọn pè ní London tí wọ́n kí ni mo dẹ̀ bara jẹ́ ó dùn mí gan-an. Mo rántí ìgbà tí èmi àti Aláàjì máa kọ́kọ́ ní
contact. That was 1989 November. Ngba yen. Won wa sere fun ebi kan ni jebu de ti won pe ni ebi alati se. Ngba ti won sere nle won se ti yawo ngba na ni November 1989. Mo duro bayi ngba ti won pe se ba ti yen ni uru. Won wa sere lo si bi ti stage alaji wa. Bi won se pari ere bayi. Ah, Alaji, Olorun ko ba mi foriji won. Mo de bi ti mo duro si mo ni doctor. Alaji gbo laarin ibe yen jina si mi. Alaji gbo o de bo Alaji gbo won bo won bo bo. Te mo stage yen gra won ayowo sile. Won yowo sile won ni bawodi. Bawodi. Won wa mo wa pa Alaji. Ah, won pada. Ah! Che ni gbo ara mi tremble. Bump people so jade lara mi. Wow! Eh? Bump bi ti won wa yen. Won gba ni awon ile ara awon omo ire won wa ba won yowo si mi sale pe bawo ni ah ojo e titi die ni mo se ma won ti ojo yen ah eyan ni Alaji o eyan la Alaji be ni eyan ni Alaji na la se so fun won pe ah sha tun me iri ti yi ta ba so ko boya tun bribe yin pe ke soro nipa ite yin ba se sile o ni answer yi tori e la se so fa won ti ko ti iye ta de believe bo si ma ye won ite yo ba se seyi awon ti won seyi awon ti won gbe eto ya awon ti won mo ohun mi ti won mo ruko mi gbogbo won ma ma confirm pe ye won ti mo yin ton soro ah mi o ro pe record Alaji kan wa ti mi o mo ti mi o mo sugbon olotu e ma je kemi na gba yin lakoko seyi gbogbo film ti alagba belo oga belo to wala fe se yi gbogbo e na ni won wa. Okay. I'm in full support of it. Wow, that's it. She card there, you know more. So, no, I know. She card there, you know more. Hey, okay. With all pleasure. With all pleasure. She gone. With all pleasure. She gone. Ki to lo. Ejo e ba mi free record kan ti won ti so pe osupa le. Ara e so pe e ko mu o, ara e buru. A si ma gbo, a si ma jo. Tawo yo ba ko. A si ma jo e ma worry. Record ko wa let am copy. I promise you pe ma play. I'm very grateful, sir. Ko si wala. E se grateful, sir. E se go ni o. Yes, sir. Yes, sir. Yeah. Sir. Hello. Ta lo wa loju ilakeji. Hello. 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 E jo ta lo so. Awa ni yan o. Raza. Ola dira da funsun la tori le gbamu. Ola dira za la tori le gbamu. Ola jide, ola jide ra za la tori le gbamu. Exactly. Oda, uno la ni ka ba yin da si o. E ba da si. Ka so se kuro la fun oku orun to lo kolon ko ba saforiji fun ko fudi pa se re o o lo sura mo da ta wa na yi ko da omo e se o gbo nkan to fi sile kolon ma ba je o da to na ro ni ba je ina te n bi to da ni olohun ni da ti na ro e fi gbo awon ni so gbo so sile ati kolinti ati wasu ni mi ti e do gbo kolinti ti ti e te ba n gbo oro to n so o gba so awon ti o gba tawon o je nkan so pe ra nkan to wa opportunity to ru awon Saturday yen nkan to wa nkan ma tenu to oro barista koja gbo oro do awon yen ko la nso so won wa ti e mo wa ri won so ri won ko la nso original si mu gabadaya so eto ti olorun ti gbe barista ga loju aye oju ku olorun ti gbe ga leyin aye so gbogbo nkan to se papata olorun ni fo baje kan so to dey fe bile yi na nsin je ni e fe fi ma fi se ranti e to ma je nkan ti ma di ninu wa anytime to ba ti ya gbogbo ataje ti barista wa na ma contribute lagba olorun ba that's good shekara there you know what whatsapp kini e fun project eh ai di mi mo lagba olorun ba won ba ti no ba ni ma contribute lagba olorun olajide ni o ya bi olajide ra sa olajide ra za okay e se gan ni Hello. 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 Hello.
ẹjọ ta lo nsọrọ lati nsọrọ laide olawumi ni o lati fọtuleku ajibi erasa o erasa o atuka gbogbo nkan ta tun gbọ lenu oga belo na o to corroborate nkan ti alaji adiso ti e fa so ni o pe barista o ko fuji lati amesi wet be ni so pe ibon gangan lo tun ma tun ko wa pa won leyin instead pe kon tun gbowo fun po feature ninu film won be ni o na tun so oro o tun so o tun e corroborate nkan ta ti gbọ tele na ni bi pe ki se owo lo bade be ni lo ra laji be ni so lori oro film ke oga bele so tori mo wa ni legacy club nbi to ti so ni gba 72 gba ti won so yes posmurus yan ba de barista so mo wa nbe ngba to ti ko to so nbe and ti e godo je sise ni okay o godo je sise ni tori alaji fun form whatsapp but because alaji ita onilu ni benjo na o so pe okay pe oga belo pe ma so lori e promise pe won lati je sise because I was there isa onilu was there bẹẹni ṣe mọ pé àwọn isa onilu àwọn bẹẹ labuja pẹlú position àti iṣẹ tó wà lọ àwọn akọkọ mọ pé kó tó di pé àwọn so kí gúrùpù yẹn náà bá ti ṣẹlẹ ẹyin include mi lágbára ọlọrun àjọ ṣe náà ni tó ẹ ṣe gan ni ẹ ṣe o okay o ẹ ṣe gan thank you ẹ ṣe gan ni okay thank you yeah. Hello. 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 E je ba wa yin kan te fin gbo wa sile o. Hello, e kuro le o. E kuro le o, e kuro le o. Ah, oruko mi ni Wahab Razak Kola. Wahab Razak. Razak Kola. Kola. Mo pe lati Eko nbi. Okay. E be ba da si. Be ni. Olólùfẹ́ barista náà ni gbogbo wa. Okay. A ti ń gbọ́ barista láti around 1975. Okay. Nígbà tó ṣe orí mi wo ni ṣé o gbà yẹn. So aláìsí tó ń yan ètùtẹ̀ gbé dání ọlọ́run àmà ràn yín lọ́wọ́ ọlọ́run àwọn máa ẹ̀kún yín lọ́wọ́ nípa rẹ̀. So ẹjọ́ ẹ háàdì mi náà mọ gbogbo ohun tí ó bá jẹ mọ́ contribution ti a fi contribute a di mo WhatsApp Wahab Razak Kola Wahab Razak Kola ma tẹ di WhatsApp number ni sori number yi ti ba ti kan si kẹdẹ daruko yi naa si okay bẹẹni ma de okay ẹ ṣe gan ni ẹ ṣe gan ni ọ ra ọga ẹyin ara ilé tẹ fẹ bá wa dá sí ètò 081-5555-230 o ní nọmba tí ẹ máa fi bá wa dá sí. Hello. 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 Ẹjọ́ bá wa yí nǹkan tẹ fi ń gbọ́ wa sílẹ̀. Àyọ́. Ọba wa yí nǹkan tẹ fi ń gbọ́ wa sílẹ̀. Ẹ bá a yí sílẹ̀, ẹ bá a yí nǹkan tẹ fi ń gbọ́ wa sílẹ̀ pátápátá. Hello. Ẹ̀yọ́ Ọlájì. Ẹ bá wa yí nǹkan tẹ fi ń gbọ́ wa sílẹ̀. Ẹ bá wa yí sílẹ̀. Ẹ̀lọ́. Ẹ bá wa yí nǹkan tẹ fi ń gbọ́ wa sílẹ̀. À ń gbọ́ yín. Ẹ̀lọ́. Ẹ̀lọ́. Hello ma. Hello. Hello. Hello, hello, e ka le o. E ma kuro le nbi o. So. Wẹ emi na fe ba mo fe so. Mo fe include ara mi si kiloruko eye ni. Okay. Kini film. Ah, that's good. Ko fe se yen. Madam Latifat lati Germany. Bẹ́ẹ̀ni, because one of the things ti mo like nkan ṣe náà nìyẹn. So mo include ara mi mo. Ẹ ṣe gan ni o. Ẹ ṣe gan ni o. Ẹ ṣe gan ni o. Ẹ ṣe gan ni o.
ẹkú ètò ṣe ní nǹkan sọ sí nǹkan tí ọ̀gá Bello sọ. Nǹkan tó ń sọ wà very báwo fẹ́ sọ wà very interesting and I think wọ́n sọ̀rọ̀ in a diplomatic way and that is the best thing. That is the best thing béèyàn ṣe lè sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ṣe gan tán tiẹ̀ tán jáde láti sọ̀rọ̀ ó dà gan. Tí ò ṣe kó bí wọ́n ti ẹ̀ ṣẹ́nu kù. Ó ti. Ó dà gan bọ́n ṣe sọ̀rọ̀. Àbọ̀ dẹ̀ ṣe sọ̀rọ̀ yìí náà ó tún help náà. And báwọn náà ṣe tún sọ pé àwọn fẹ́ ṣe kí lórúkọ ẹ̀ biography wọn. Wọ́n fẹ́ fi ṣe as a film. She understand ó wà interesting. That's because good. That is one of things tẹ́mi gan like nǹkan ṣe. Because ó yẹ káwọn ọmọ barista. Wọ́n ní fíìmù yẹn máa jẹ́ nǹkan tó yẹ kó máa mi ìlú títì pé gbogbo ìtàngbé sí ayé ẹ̀ ló sọ fáwọn kán tó bi kán tó gbogbo ẹ̀. So fíìmù tó yẹ pé a gbọ́dọ̀ support gidi ni. Àwọn náà dẹ̀ sọ pé ó máa jẹ́ one of the best. Nǹkan tó dájú ni pé tán bá máa ṣe kinní yẹn bẹ́ẹ̀ yẹn wọ́n á gbé roughly estimate to my cost. Wọ́n á gbé sílẹ̀ so anybody a máa contribute nǹkan tó bá wù. Ta bá add yìí lórí WhatsApp gbogbo nǹkan ta máa deliberate lé lórí náà nìyẹn. So a máa ní àwọn committee fún yẹn torí ẹ̀ náà la ṣe ń béèrè àwọn tó máa wà interested pé tó bá ní interest ẹni ò ṣe committee o mo kàn ṣe. Ẹ sí committee no o ẹ mọ̀ pé máa wà lórí WhatsApp iye tó bá ń wọlé people can be able to know ni nǹkan tá ṣe náà dá pé bóyá àwọn èèyàn tó bá it's just for people láti lè máa mọ ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá ná kọ́bọ̀ síbì kan a máa gé account pé ẹni báyìí sọ ní báyìí ó lé o ẹ tó bá fẹ́ jẹ́ ká dárúkọ tí ó bá dẹ̀ fẹ́ ká dárúkọ at the end of the month a máa sọ iye tó wọlé pé àyè báyìí ló wọlé towards this project so that we can be able to for the sake of accountability so that we know pé wọ́n máa ní pé bẹ́ẹ̀ ìyẹn ni fi and try láti ṣe ó dàbẹ̀ ẹ ṣe gan. Ọlọ́run á fún yín ṣe o. Aláwùmá mi. Ok o, ẹkú iṣẹ́ o. Ẹ ṣe gan ni. Ok o, bye. Hello. Ẹ jọ bá wa yí nǹkan tó ẹ fi ń gbọ́ wa sílẹ̀. Kí lorúkọ yín àti bolẹ́ tí ń pè? Àbáyọ̀mí Àgòrò láti bolẹ́ tí ń pè? Àbáyọ̀mí Àgòrò láti Korodú. Ok. Ẹ fẹ́ bá a dá sí ètò. Bẹ́ẹ̀ni. Ok, à ń gbọ́ yín o. Nípa ọ̀rọ̀ Alhaji Barista ni fẹ́ ta sí. Àwọn ti mọ̀ Alhaji Barista ti pẹ́. Láti ṣàyẹ̀ nǹkan bí ìlú ṣe ń bọ̀. Ẹ̀dùn. À ń gbọ́ yín. Láti ìgbàyé Constitution ní ẹlẹ́ gbọ̀ngàn. Látàyé Constitution ìpàkùlà ní ẹlẹ́ gbọ̀ngàn. À ń gbọ́ yín o. Ìgbà tí Ọlọ́run fún Barista lógo àti bẹ́ẹ̀ ló gbọ́ ìbẹ̀rẹ̀ sí jù lọ. Ó wá pé wọ́n gbé pẹ́nàtì jáde nínú ṣe ní nọmba 22 Matthew 2. Ó fẹ́ ṣe rẹ́kọ̀d tó jáde Alhaji Dalubi Àgòrò. Alhaji Kíkọ́ àìjí Barista gẹ́gẹ́ bá a ti ń sọ nípa ọ̀rọ̀ láti ìlú àlè parí ẹ̀ lọ́jọ́. Ẹ ṣe gan. Ojoojúmọ́ òkìkí ẹ̀ infact mo wò láàárọ̀ lọ́sàn-án mi lálẹ́ ìjẹun tó ti wá àtọ̀dọ́rọ̀ olóògbà rẹ̀ ni. Tó bá yẹ ṣé nìyẹn ni a ti di ọgbẹ́ lóge ni ìyẹn ló fún olóògbà rẹ̀ láti di. Bẹ́ẹ̀ni. Ìyẹn ògbó àtọ́jú ìlú àlè. Bẹ́ẹ̀ni. Ẹ̀tọ́ náà bá dẹ̀ tẹ̀ lọ lọ́wọ́ máa ń yọ. Bẹ́ẹ̀ni. Ẹ̀tọ́ bá dẹ̀ tì ló ń ṣe lógo. Bẹ́ẹ̀ni. Orí ìdí èyí. Tawádìí kan sọ̀rọ̀ Barista. Àlè sọ́tán. Ẹ ṣe gan ni. Àlè sọ́tán rárá.
Àwọn èèyàn ti show interest lórí project film yìí tí ọ̀gá Bello sọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí a bá lè tí wọn ò bá ní àǹfààní àti pè wọlé sí orí ètò. Ẹ lè lọ bá wa drop WhatsApp number yín sórí number tí ẹ̀ ń pè sí yìí láti lè jẹ́ pé a máa add ẹ̀yin náà mọ́ WhatsApp group ta fẹ́ create fún project yìí. Kò sí iye tó kéré. Owó kan kéré owó kan tó gòdè sí iye tó pọ̀ jù láti ná lórí barista. He has actually helped so many lives. Téèyàn ò lè count ìtàn. Ẹlòmíì òun ló ń gbọ́ tó fi ń ṣe déédé sí àwọn ọmọ. Ìyàwó míì òun ló ń gbọ́ tó fi ń ṣe déédé sí ọkọ. Ọkọ míì òun ló ń gbọ́ tó fi ń ṣe déédé sí inú ẹbí. Kò wá sí iye tó wá pọ̀ jù láti lè ná sí orí ẹni yẹn. Someone like me, we have always been spending money on him. Dẹ̀ fìgbà kankan dúró. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára wa tí wọ́n ti ń kọ̀ wọlé. Alhaji Olaide Olawumi, he has always been there for anything barista. Babawa Ademola Ademola Adesigbin Asiwaju Kafata, àwọn náà wà ńbẹ̀ fún wa tó jẹ́ pé a ti ń gbé nǹkan ribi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 rib
Papa ti maro ta se ira be lori muniru
tani mo e muni ruri ale muni ruri ale adu bai ha to si muni ruri ale popo ma ru tari e gogo e si male igini ga ma kiun baba si maru ka bo lohun lo ko ohun lo tele bo ba de ali ka le lu wa mi ka de me ka me di na You can contact me now. Hello? You can call him now. Hello? He get my number on my WhatsApp. Hello? He call me. He picture could call me. Eti wa lori eto. Number tell you, please. You lati bawa dasi eto. Oh no, ni 081-5555-5230. 081-5-2230. Both WhatsApp and a regular call. Bogbe, ite tinpe wole tele, ti get you. E lanfan lati pe, lati bawa dasi eto ba yi. E she goni o. Oh,
Olùdásílẹ̀ fújìlẹ̀ tó. Hello sir. Hello, à ń gbọ́ yín. Bẹ́ẹ̀ni sir. Olùdásílẹ̀ fújìlẹ̀ tó, ètò olùdásílẹ̀ fújì. Ṣé ẹ rí WhatsApp mi? Mo máa rí gbogbo ẹ̀ lẹ́yìn tá a bá parí ètò ni. Tẹ bá parí ètò. Ok, mo wà ń bi iṣẹ́ láti lọ. Ok, ṣé nọ́mbà yín? Nọ́mbà mi láti lọ́dọ̀ mo ti ń pè yín. Bẹ́ẹ̀ni láti lọ́dọ̀ mo ti ń pè yín. Kí lorúkọ yín? Abiola Musat. Abiola Musat. Abiola. Abiola Amusat. Amusat láti London. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ṣẹ́yìn náà fẹ́ bá dá sí ni. Mo fẹ́ bá yín dá sí torí mo wà ń bi iṣẹ́ ni mo wá fi pé kí n sáré pè yín. Ok. Kí n fi kó máa dá sí. Ok. Ṣé pé ká. Mo fi send pé kí n grace. Ok. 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 I send pé káàdì. WhatsApp mi nìyẹn. Ok. Ok. Yeah, ok. Ok. Ṣàlẹ̀ àdìẹ yìí náà. Màá tún pè yín. Ṣé káàdì ẹ̀yìn náà sí nǹkan tí à ń sọ ni? Ẹ̀háàdì ni mo náà mo fi pè yín. Gbogbo ẹ̀ dára sí Ọlọ́run. Ok, ok. Tọ́rọ ọmọ Ìbàdàn ni mí, ọjà bá ni mí. Tó o bó dọ̀dá sí. Ok. Ẹ ṣe gan-an. Ọ̀dà. Ọlọ́anífẹ́. Gbogbo rẹ̀ ọ̀dà. Ojú ò ní tì yín. Àbí o, àbí o. Ẹ pẹ̀ fún wa, ẹ pẹ̀ fún wa. Ọlọ́anífẹ́ yìí náà. Àmì ẹ jèrè àwọn ọmọ yín. Aláwọ̀ mi, aláwọ̀ mi. Yes sir. Ẹ ṣe gan-an. Ọ̀dà. Ó dáa kí a gbé ìgbé ayé rẹ ká gbélé ayé tó dáa. A ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nísìnyí tí wọ́n ti ń ṣò interest pé fíìmù yìí ó gbọ́dọ̀ jáde ti ṣá ní dandan. Tí wọ́n fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Hello. Ká gbélé ayé tó dáa. Hello. Ẹ jẹ́ bá yí nǹkan tẹ́ fi ń gbọ́ wa sílẹ̀. Hello. Hello. Ẹ jọ kí lorúkọ yìí àti kọlẹ́ kí o. Láti Manchester láti ń pe orúkọ mi Adeola Olúṣesí. Àwọn ọmọ barista. Adeola Olúṣesí láti Manchi. Bẹ́ẹ̀ni sir. Gbogbo ara mo ti fo. Láti Manchester. We are fine, we are fine. Àti Jamiu Kópóọlá. Àti Jamiu Kópóọlá. Bẹ́ẹ̀ni. Adeola Olúṣesí. Adeola Olúṣesí. Bẹ́ẹ̀ni. Àti Alhaji Jamiu Kópóọlá. Mo kàn fẹ́ fi ìdùnnú mi hàn pé mi ò rí Alhaji physically mi mọ̀ wọ́n lójú ayé àríra tí wọ́n bá ń sọ wípé bàbá ni Alhaji Sikiru. Barista jẹ gbogbo orin wọn ni mo mọ látòkèdè lẹ́lájọ́ tí mo ti délé ayé mi níbi tí mo ti bẹ̀rẹ̀ tí mo ti gbójú gòkè ẹni yìí barista. Ẹ bá a kọ̀ọ̀kan nínú yín. Ẹ bọ̀wọ̀ fún bàbá pẹ̀lú bàbá o ọjọ́ ayé ẹ̀ kò lè tó. Bọ̀wọ̀ fún bàbá pẹ̀lú màmá o kọjá ẹ̀ kò lè pẹ̀ láyé. Gbogbo àwọn orin yìí wọ́n fọ̀ mú mi. Yàtọ̀ sí ẹ̀kọ́ táwọn òbí mi fún mi. Most of barista song are more of motivational. Wọ́n tún kọ́yàn wà educational. Ṣé mo
se mo dun mi te baba ti lo then oluwa bismillah kula la ko wa fi se jem fun so e baba da ebe mi na furuko bi si inu baba temi na Hello. Bẹ́ẹ̀ni a ń gbọ́ yìí. Ọlọ́run ti dá barista dáadáa. Bẹ́ẹ̀ni. Àwọn tó wà lẹ́ni ni kí kọ́ máa retí àtubọ̀tán wọn. Kọ́ máa retí àtubọ̀tán wọn. Àtubọ̀tán wọn ṣe bá àtubọ̀tán barista láàrin. Bẹ́ẹ̀ni. Mi ò mọ nǹkan tẹ́fọ̀ wọn gbójúlé tó nílá ò lè yọ. Ogún ọdún tó ti yọ. Ṣé ó lè yọ tẹ́fọ̀ ṣé ó lè yọ tó láàni? Kò lè yọ tó láàni. Kò lè yọ tó lá ogójì ọdún tẹ̀fọ́ tí ń yọ ó lè yọ bí láèmí kò lè bí láèmí mọ̀ yẹn bẹ́ẹ̀ ni gbogbo iná ń ṣe yẹn àwọn fi barista wọn wá fi position barista wọn fi wówó wọn fi kó jọ náà ni but gbogbo ẹ àtúbọ̀tán ló dáa kò sí nǹkan tá a mú wáyé àdẹ̀ ní mú nǹkan kan lọ correction gbogbo nǹkan tó ń sọ fún wọn pé kán ṣe yìí correction ni tán bá tètè ronú wò wọn rí kò sẹni tán èyí tiwọn náà lọ tó kàn bá látúbọ̀tán wọn máa jayé ọmọ wọn máyé bẹ́ẹ̀ ni ẹ háàdì wa kálẹ̀ pẹ̀lú mi náà láyè àwa náà á dá sí pẹ̀lú ògbọ́n ọlọ́run ọlọ́run ò ní gbàgbé ẹ̀yìn náà ẹ ṣe gan. Hello. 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 Ìpè yẹn já àwọn èèyàn tí wọ́n ní pé àwọn fẹ́ bá dá sí nọ́mbà tí ẹ máa pè sí 081-555-55230 ó ní ẹ máa bá a dá sí ètò. Lọ́kùnrin ẹni ọlọ́run bá a gbà àdúrà fún un lọ́mọ lọ́kùnrin oṣù falẹ̀ aráyé sọ pé kò mú aráyé burú ilé ayé tó tó oṣù falẹ̀ aráyé sọ pé kò mú aráyé burú ọmọ ádámọ̀ ẹni ọwọ́ ẹ̀ bá tó kó mú wàlẹ̀ kí ó mọ̀ pé lé ayé tó ṣe. Hello. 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 Ẹ̀kọ́ lẹ o. Ẹ máa kúrọ̀ lẹ̀ ètò olùdásílẹ̀ fújì ni ẹ wà lórí yìí o. Ọlọ́run ṣe ń ta tiẹ̀ wọlé Ọlọ́run ṣe ń ta wọlé Ọlọ́run ṣe ń talẹ̀. Ẹ pẹ̀lẹ́ kó ètò. Àwa mà níyẹn o àwa mà níyẹn jọ kí lórúkọ yín àti bọ̀lẹ̀ tí ń pè. Àrẹ kú. Ẹ láti London láti ń pè orí Yomi lórúkọ tèmi láti London. Orí Yomi láti London. Ok. Àjọ àlọ́ fẹ́ dá sí ètò ìdá àkọ́kọ́ náà lórí nọ́mbà yẹn jọ ẹ bá diẹ. Gbogbo àwọn tó ti wá ń pè náà tó ń ṣèlérí. O ti yẹ yín ti fẹ́ sọ ni pé kí gbogbo wa lọ mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run tó ní ẹ má ṣe lórí láìmúṣẹ o ti yẹ yín ayálùkùrán kan wà tó sọ bẹ́ẹ̀ èyí ti ń láwọn lórí. Ipe nǹkan tó bá ní ṣe má dálùkà wà ní ẹ̀. Ẹ má sọ ẹ dẹ̀ má sọ tẹ́ ẹ ṣe lẹ́nu kùrán náà tó sọ bẹ́ẹ̀ o ti yẹ yín bọ̀ mí láti ṣe wà sí eyín torí ẹ bọ̀ kí wà lọ́pẹ́ ọlọ́run lọ́jọ́ ìní àárọ̀ orí Yomi Akànbí láti ìlú London. Bọ̀tọ̀ ọlọ́run lọ́jọ́ ìní àárọ̀ ẹnìkọ̀ọ̀kan wa ṣe ó di eyín àti ìbọ̀tọ̀ ẹnìkọ̀ọ̀kan wa náà ọlọ́run àjẹkùdà ó di eyín ètò tó dalẹ̀ gbélẹ̀ yìí ó di eyín àdẹ kí ọ̀gá bílù náà ilé àtọ̀nà tiwọn náà kò ní bàjẹ́ ọ̀sẹ̀ ọlọ́run tí kò máa rí báyìí lójú kò máa rí báyìí lójú ayé wọn àti bọ̀tọ̀ kan náà ni ọ̀gá bílù yẹn yẹ ká ti ara wọn ká fi wà wò kọ́ ṣe ó ti yé yín ẹ̀wọ́ bójú ayé wọn ṣe ń da báyìí sìn ọlọ́run wa ní jẹ́ kẹ́yìn wọn dàrú táwọn náà bá lọ tán ó ti yé yín wá sí kan náà ni gbogbo àwọn tó ń pè ó ti yé yín kí làwọn náà ṣe lẹ́ẹ̀fọ́jọ́ láwa ó ti yé yín ayálùkùrán kan wà tó sọ bẹ́ẹ̀ pé kí làwọn náà dílẹ̀ kẹ́nìkan pa lọ di ká lọ́gùn ta dílẹ̀ fẹ́mi wa lọ́jọ́ ọ̀la ó
ti yin Olorun agba pelu gbogbo wa eh Olorun ade fun yin na se ile atoran ti na ni daru o ti yin Olorun abe ni kokon wa la se mi ejo ka ma se adehun da ni mu se o ka ma se adehun da ni mu se o ti Olorun so fun wa bi eni kokon wa o ta ba ti e adi ti won Olorun wa bi eni kokon wa o be ni ehe o wa bi o ina le ada kana mo si ula won apada bi gbogbo adehun te ba se pata eh rawon olori wa bayi a ma se le oko so asoko eru a wa wa loyibo yi e a wa lele titi ti atugun ati bo a wa le tun o tun ba le ko lo olorun ko ko wa pelu wa ejo ba mi hadi mi na hadi lori kini lori number yi na ni toro le mi na ni ni ko bo ni lo da wo ti yo mi baya mo a gbianju olorun ba fun wa se olorun ba fun wa se wa na a gbianju o ti yin bo message mi si o gabelo tori olorun ejo a ko won ise o o ti yin amo ti pade won mi ba eri awon ati o ko kilo ko mo yi femi mo pade won lo sosa ko si ti ba juwe en to temi jabu ya ma mo mi dada be mo ti ri won ri le ko mi ba message mi fun won ni pe kojo tori olorun pe ake na ba pass won awon ko wa ta ri ninu ere mo ko won ise o ogba sere ni won o ti yin to je bi awon gbagba elere a ko ma lai lati ri won ninu awon bi screen yen bi awon bi lere pa imo olorun fa na awon bi agba lere yen ejo tori olorun ninu project yen awon na lo ma awon na so won ni fe lo awon mo sin ti o awon mo tesu mole eh fun project ba awon mo ta wo si ta ma ko wo ri si akon wo pe je ka ko wo jare se pe bi na bi won ta ba wo yo ba si akon awon ta ma ko sinu e be ni be di okay mi lo gbo be be akon wo ri si akon wo pe we eya ka wo ka fi gbasiko na ni ko da bi awon ti gba yen bi awon da won pono pono ta lo won si ni ma be ni awon fi ma ba ogun de o aye si mi gogo e ni gba yen be ni a fi mi yemo ejo to ye olorun message mi so ga be lo ni eje fun yin bi ile olorun ke nu ta ye wole e ma be to lo da won sa da won sa o o da bo e se gan ni o e se gan hello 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 no tu ati da se tele e je ki record te play e je ko ma play lo eh o si ma play e je ka won yan da si a si ma play lo dada tori eyin na mo je bi si tori eyin na ko buru ko e se gan ni okay then ko si wala ko buru e se gan ni olotu e se mo dupe okay yeah eyin eyan te ba tun fe pe wole 081 555 55 230 081 555 55 230 ejo gbogbo eyin te tin try te n pe wole tele call lo n japo o is not emi ko ejo e ma binu iya wa kan tin pe ti won wa lati London ba yen ejo e ma binu ma e ma binu ejo ntori olo e ma binu e le pe wole se gbo ejo hello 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 iyan na tun ja ni o call yen na ja ni o e ma binu o 081 555 55 230 only number. Hello. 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 Hello, sir. Hey, my crew, hello. Hello. Hey, crew, hello. Afolabi lo so lati Italy o. Afolabi lati Italo. Lati Italo baba. Okay. Eyin na fe ba wa da si eto. Ba da fe da si mo ti drop number mi sori WhatsApp yin. Okay. Ebe mo fe da si. Okay. Mo de lati lati se fe yin na. Olorun ba to ni ke ranja laji. Eyin na bo wa ki ba te ba lo lori lede aye, agba te ba te ba faye se na. Awon eyin e ma da won to ba tun ma ma eyin na pelu gbo lo se. Allah mami, Allah mami. Iru emi yi na mo ni pati mo ni nkan ti alaji to se ninu aye temi na. Mo so yen fun yawo mi ni to koja wi pe ba ko ni fun pe to ba lagbara lo bi la ta lati to. Dakun ya meji ko duro. O lagbara meji lati to dakun ya bi meji ko duro. Dakun ya bi meji ko duro. Ebi na mo ri eko. O da se so ye yin sa. Bo se ri gele niyan ko se ni ti oro baba ti o ran lowo ninu bi se aye re. Ebi na awon to e de tun ra wa na to ba tin pe. Ko mo ba wa ye ta wa na sinu platform yen. So that it's a big project inu mi ti e du pe the response o ti o wa very very encouraging
kọlọn wa ba wa ko san wo ni gẹgẹ bi en to pe last won ma se adehun ti won ni ti won ni muse bo se ni gbe bo ri gẹ niyan ke bi wa ka wo la nu sa wa yi be ni ki a fi ka fi mo adehun ta ma se ti a ni le muse e de ba se ni kia kia ni kia kia la te to ba lo ba ni eh kia kia ni to ba ye pe kan to ye se gan ni fimo o le jade ni odo kewa baba because won ni fimo se won jo ni wa wi pe won je ko je wa fimo won se o ti jade ni eyin ejo e ba wa se be yin na ni lagbara olohun a ma je ko jade e se gan e se gan a ma work towards e se gan ni e se gan ni a tun ma pe inu opa e se gan ni okay yeah eyin eyan wa ti e tun pe ejo tawon kan ba ti wa lori lori call pelu wa ko si ba se fe gbe call meta po e ma je ka ma funra wa laye ko ki se bi afoju di ejo nitori olohun mo be yin tori olohun atana bi momo ni is not in my own style lati je pe boya mi o ni pick awon call kan but on kai mi gan lara a de le call ti phone mo awon to nsoro lowo ni enu o nkan to fa niyan ejo e try ke pe pada e se hello iyan na to cut 081-555-555-2305-2305 only number them about busy both WhatsApp and the regular call. Hello, Emma Kaleo. Lati New Delhi, India. Lati New Delhi. New Delhi, India. O ni yon kon ti mo fe, ti ko ye mi lati gba ti mo ti n wo eto yin ni. Ti an pe, Dr. Sikura yin de barista. So won ko ni ko pe, tawon ba pe yin da tan ke ma se iranti awon. Seyin ati se before ki won se won so fun yin pe program be se yi. Papa tan ko ni yen tan pe táwọn bá ti lọ tán o ẹ máa ṣe àti àwọn o àbí ó kàn ṣe mo rí yẹn kọjá. Bẹ́ẹ̀ ni pé tí mo bá pẹ̀yìn ìdàtàn ẹ máa ṣe rántí mi mo fi gbà náà bí muhammad ni akéde bàbá fatima tami ẹ yóò bú àná bí mi. Tí n bá ń bẹ láyé kẹ́ máa ṣe kọ́pì mi bí bá pẹ̀yìn ìdàtàn ẹ máa jẹ rán mi mo fi gbà náà bí muhammad ni. Wa light a light small be light la si la wa barista go mo pe be yin o wa se ri lele Allah barista go mo bi pe bi eyin o wa se ri ni eleyi because I personally oro ti mo fe so yi inu awe oro te so lo fe je ki so jade o inu awe ni mo wa yi because awon na adua kan ti won se pe nigbati onifuji kan ti won lo se fruit of labor ni fun won badan ti won ni pe tawon ba mo nipa nkan ti o nse eni yi pe won na won la won ba pe jo tawon ba ku kawon ma lajujo na wo same ni ko apply si to ba je pe oro ti mo fe so yi mo fe fi paro in his dying moment barista o mo pe beyin won a se ri lele personally gonsef he told me pe tokunbo se tin ba de lo tan se gbogbo se ti mo fi aro ojo aye se ti mo jiya titi se ko de ni parun bayi emi de so fun won pe tin ba wa laye ise yin o ni parun but awon gan wa mo emi kan ti mo so ngba yen gan mi o mo pe bo se ma ri leleyi ba won gan o se mo but ka sa mo pe nkan ti barista toro pe okiki ti o ni parun la wa n bi e you can not be nkan toro lo nkan ti won ko tori ana barista o toro owo barista o toro owo lowo olohun but nkan ti to toro tori e ni gbo nu album e kankan ri ko so pe ko lohun fun ni owo teni kan o ni ri kò sọ ní nkan tí ó ń sọ ni pé ó dẹ̀ máa ń sọ káàgbó máa ń sọ dáadáa nínú álbọ̀mù ẹ̀ dáadáa
ninu kan ninu album yen lo ti so pe okiki ti oni parun la wa nbi e iruta no bi mu omo mi ta na bi mu omo e ba bi ombo wa no bi ki bo no sallallahu alaihi wasallam te ba de ro na pe eji ti barista ku eji ta won akanda olohun to ma te ba wo awon baba wo la yusuf olatuji ayin lomo wura e wo alaji le dada epo akana awon na ku awon na ku ne jo 62 years de je la awon na pe won o kin pe emi ma dupe lowo olohun lowo olohun pe asiko ti barista ku o ye ka ma dupe lowo olohun ni odo na se ri gbo mi life o won lo ose kan ju ba yen lo iwa kan o le ba gbogbo ise re ti won ti se gbogbo ruko rere ti won ti build je so be ni se mo pe ni night order pe 97 abi 98 won se life kun ton ni pe igba ta won ba pe nigba won fi se life kun a ni bire o ma ni bire ma toro aso o ni o di igbere so won na wa toro ngba e pe igba to ba ma ye awon ni ko lo ma won lo to ti e o ye wa la to ti oba to ni to ara to ni se ti a fu ni ma je nbe kun sun ma je nbe kun ji ka se so pe olorun seri barista ni general e ku se olorun lo ba tun san ale san ori asan yin na le allahumma tori won ni eni to ba enikeni to ba bu omi rin ogbo logba olorun ba lo nba eni ru e na bu omi rin lo ti yin tori ati be yen le follow program ife na mo follow asa ti so le lo ti yin omode la wa na aja wa na ti di baba bo seri ni igbesi aye ti temi orin Dr. Sibrahim to ba star o change many things awon lo awon orin won lo pe mi ni ke kurisi you de ni eleni mi o ti de be nigba ti mo n lo sile ke o bo to ri pe mo ma n gbo orin dimension yen ibe ni mo ti ko kurisi you many verses ninu quran inu orin won ni mo ti ko so ti eyin lona fun e je ka toro lona fun o so ti mo ba ti so teri sere to ti ori nipa film won yen emi to fe mu aba kan wa pe iwo ki won try te ba le seto yen lata ti won ba se film kan ton iwe nipa igbesi aye won ti se iwe won ti se iwe ti wa nle lorisirisi okay won ta iwe yen ni 2009 tori mo wa nbe ni adamasin gba won ti se mi ni adamasin gba nígbà tí aṣe ọdún òkè ìbàdàn ní 2009 ọ̀nà wa kọrin tẹ̀ tàwọn kíṣẹ́ ọkọ̀ọ̀kan ó ti tó nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ̀kan ọlọ́run gan ò fẹ́ ká máa ṣàdéhùn torí anybody tó bá ṣàdéhùn torí ẹ̀ làwọn olóṣèlú wo ṣe rí ṣe ó ti eyín torí ọlọ́run lọ́ba àdéhùn ó ti eyín tó ẹ̀yẹ kan tán ẹ táàgì ẹ lọ sí account number lórí programu yẹn tó o ti kálukú bá ní tó ẹ fi sórí forum kẹdẹ fún bàbá ṣàtìṣọlẹ náà káwọn náà fi sórí forum wọn kẹ fún aláàtì náà so that gbogbo wa náà àwa náà lè dá sí titọ náà níbẹ á dẹ lè sọ fáwọn títí wa náà ló ti yẹn kò sẹni tí barista ní party ní life ẹ ní 1997 ní gate ní ilé ẹkọ àjí tokyo so àwọn fan studio there one place kẹsẹ ti family planning so èmi wà ra mo wà ra kẹsẹtì yẹn ìgbà kálájì tèmi wà títa wà lọ lílálẹ mo wà fún wọn pé wọn fúlẹ wọn kàn sí ẹ sọ pé àwọn ò fẹ kẹsẹtì wọn bá mọtò àwọn jẹ o kẹgbà wọn wà fi kíní yẹn sí tá a fi délé wọn dákẹ ni nígbà tó wá dijọ́ kejì mo wá ní kí ló ṣẹlẹ̀ torí ìyá tèmi ti kú láti 84 ni wọ́n sọ fún mi pé kẹsẹ́ẹ̀tì yìí nígbà tó jáde ìyá mi rà wálé more than 5 times tèmi ò dẹ̀ mọ̀ pé mo tún wá mú àwọn mo tún mú mẹ́mórí àwọn padà sẹ́yìn ṣó ti ẹ àti gba ayẹ gbogbo láìfo gbogbo orin wọn pátá ló nítumọ̀ nígbèsè ayé kálukú tó ti eyín òun wà sí àgbáyé náà làwọn náà tó iwájú tó
kọ kò ní bàjẹ́ wọn fi sílẹ̀ náà máa bá ọlọ́run náà ní bàjẹ́ ọlọ́run pẹ̀lú gbogbo àwa pẹ̀lú gbogbo ẹni tó nífẹ̀ẹ́ Alhaji Barista náà ó dá ẹ ṣe ó dàbọ̀. Hello. Akale o. E ma kale. Ta bi wa lori eto. E ti wa lori eto. Alhaji Aro la wa lori ko mo de send kini sori kini be tori mi mo be ke hadi. Okay. Ki hadi yin na. Mo ti send sori kini odo yin. Okay. Ari Aro la wa number not to London mo anyway. Okay. Aro la wa. Aro la wa. Okay, from London. Ka de yin na mo project yen. Ayite pe wole nisin a n da won kan lohun ni kogi ni o je ki n gbe call atawon tin ba call te ko ma di pe o mama di pe o mama affect awon ti an ba soro ni owo lo ni ko se ni won kan lori line nisin e ba fe pe wole o tun le pe wole e se ile aye fele ai fa gba be ni kon o ete ti e gbo mi jori ti mi o jaye ogun Eye waye maya Iwo loga ebe loga Beni ton paro fun o ba mo Eni ton paro ko loko Mo don ta Hello I don't know Thank you Mama la ta Afora kara la ti ti je bo Afora kara la si ti je bo Afora Mm-hmm.
that to sao. Hey, hold on, hold on, dear. Sego. Hey, don't kill on Konya, Timo, let him pay. Look on me, ni Baba. That's America. Baba, I'm Ghana. King, you there, bro. Baba Jide. Baba Jide, okay. Baba Jide. Yeah, I'm going to a pro, I'm going to a Sherry, the government that was issued only, you know me do. There was sort of a total surprise me. Look, I want to see where Channel 7 ni Kenya. Only by this one studio, could I share with one? Could I be you? I want to see. Cut off for a coincidence, cut off for a coincidence, no more. What's it about millions, no one? Yeah, you got it. Yeah. Yeah. So, I want to surprise because go to like one like one see. Yeah, come. Secondly, if you see more one in America, me buy. Yeah. Become one in AP, estimate of America more. Become what I'm going in Thursday. One in museum in bed. Who was shocked, who was surprised by the museum here. Only, Kini Sonny Adembe, Kita Sonny Ade, and so many things more. You know, the more Sonny Ade go more. What they don't go working here because our white neighbor would be who was shocked, who was surprised. So, you don't wait a leg. Tony, by this new world here. And try to get that one. Tony Law, so on behalf of Baisa, and I'm sure. Well, you were genetic, you are a Nigeria genetic. They are going to do something great. 10 years, 10 years. Okay. What you say, Isa? A track and get ammonia. A track and get ammonia. Pull up our sorrow. What is your home, okay? But it's not to Disney World. Shall I understand? Yeah, okay. Yes, sir. A quid. Yeah. 081 081-555-5530 Oni Emma Bawa Pesi Lati Dasi Eto 081-555-5530 Oni Emma Pesi Lati Dasi Eto Oni Dasi Le Fuji On FM. Hello. Hello. I can't say I've heard that situation. Ah, I'm at that situation. Kilo nukoya, tibo letting John Pastor, lati lo France. John Pastor, lati lo France. John Pastor, lati lo France. Okay, sir. UK, any to my coordinate to US, any to my coordinate to France. So to them, I will read from Google. I'm my finny update. Any suggestion about the year to WhatsApp? People can bring the idea that in the Japuma war easier. So,
Exactly. Our accountability, each zone, mama, each zone, to buy them all represent, I think, about which Latino, Ali law. So, we are very, very into even though. To be possible, go to Basek, come mix or come in status one, you the whole state to get you. A lot of so, please, I don't want to be so that no party is very easy to wada. Film yah di ati short mo. I want to go on. Ben. O kon won le logo ta no ba wo film yah. A change the mind, you want change the mentality. Ben. Oh. But she need gone. Yeah, yeah, don't care. Kote. I'm a premier. I kiri. I'm a share. Ben. Yah, she too funny. I to call. Tumbo le yin na logo. I to le lara. So le geze ko deni pare.
Oh yeah.
Wow.